ta ní jalè ẹ sọ fún mi o ta ní jalè ẹ bá wa wá ìránṣẹ́ Ọlọ́run ní tàbí àlejò ìránṣẹ́ Ọlọ́run ní tàbí àlejò ta ní jalè ẹ sọ fún mi ta ní jalè ẹ bá wa wá o ta ní jalè ẹ bá wa wá ìránṣẹ́ Ọlọ́run ní tàbí àlejò ìránṣẹ́ Ọlọ́run ní tàbí àlejò ta ní jalè ẹ bá wa ta ní jalè ẹ bá wa wá o ta ní jalè ẹ bá wa mú ta ní jalè ẹ bá wa wá ta ní jalè ẹ bá wa mú ìránṣẹ́ Ọlọ́run ní tàbí àlejò ìránṣẹ́ Ọlọ́run ní tàbí àlejò ta ní jalè ẹ bá wa wá ta ní jalè ẹ bá wa wá o ta ní jalè ẹ bá wa wá ìránṣẹ́ Ọlọ́run ní tàbí àlejò ìránṣẹ́ Ọlọ́run ní tàbí àlejò ta ní jalè ẹ bá wa wá. Ó ń bọ̀ o ó ń bọ̀ ó ń bọ̀ o ó ń bọ̀ ìṣẹ́pẹ́ Ògúndábèdé o ó ń bọ̀ o ó ń bọ̀ o ó ń bọ̀ ó ń bọ̀ o ó ń bọ̀ ìṣẹ́pẹ́ Ògúndábèdé o ó ń bọ̀ o ìṣẹ́pẹ́ òní ó ń bọ̀ ìṣẹ́pẹ́ òní. Àwọn àgbà bọ̀ wọ́n ní àní sọ̀rọ̀ èrò kájọ̀ àmọ́ ìwé ìṣèrò ọmọ mi ni ó yọ ní ìsìn nítorí fẹ́ jẹ ló fẹ́ mọ wa lọ yóò ní pàdé tí ó jẹ́ ọ̀ wọ́n ní bọ́mọdé bá tó wá lọ́kọ́ tó bá tó ládàá òun lọ báyìí nítorí jẹ ló fẹ́ wá káàkiri ó kéré oko owó kò wálé torí pé kí ni àwọn ọ̀rọ̀ wa ń sọ̀rọ̀ kan ọmọdé ti wú mi wọ́n ní bí wọ́n bá jẹ lówó yá padà wálé bákùtà bá jẹ lu àgùntàn àbàbà wáwó ẹlẹ́dẹ̀ nìkan ní ìjàjẹ ẹ̀wẹ̀ òní rárìn rárá wọ́n ti ọmọ ẹni tó ṣe àwọn ara rẹ̀ ó ti gbọ́ wọn lọ. Ìwé mímọ́ sọ ó ní kí a kanlẹ̀kùn òun sílẹ̀kùn ó ní kí a bèrè ó rí gbà mo bèrè fún agbára mi mímọ́ agbára ìṣẹ́lógo ní orúkọ ṣe sọ́yà ilẹ̀. Ìyá Àṣàkẹ́ ìyá Àṣàkẹ́ ó ti rí tiwa. Sọ pé àyà yóò bá dídùn wọ́n sì gbẹ̀rù jáde kó nínú kọ́lọ́fín wọn jẹ́ tó bá wá rí bẹ́ẹ̀ mo promise àká ẹ̀mí èṣù ẹ̀mí burúkú ẹ̀mí èmèrè tó wà ní fún ọmọ ẹ̀ jáde ní. jáde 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 lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Méje hallelujah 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 hallelujah. Wà ló ṣiṣẹ́ yá. Ẹ ṣé orí òkè ni tí ẹ bá ń gbọ́ wòlíì Àlàní ológun àgbáyé kò péré yìí nínú ìlú. Gbogbo ẹ̀mí òkùnkùn tó wà níkùn rẹ̀ wọ́n ti jáde. Olúwa ṣeun Olúwa ṣeun Olúwa ṣe. Ẹ máa mú lọlé ẹ lọ fọkàn fún mi. Kí lorúkọ rẹ̀? Olúwa ṣeun Àṣàkẹ́ lorúkọ rẹ̀. Àṣàkẹ́ Àṣàkẹ́. Ẹgbẹ́ ara ti balẹ̀. Ọkọ mi Àṣàkẹ́ Adé. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ wá nígbà tí a ti ṣe gbogbo tán yẹ kẹ́ ẹ lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìgbà wo lẹ fẹ́ ṣe ìdúpẹ́ yẹ kẹ́ ẹ dúpẹ́ lẹ́ẹ̀kan náà tẹ mo wá ìka. Bàbá màá wá ṣe ìdúpẹ́ ẹ wò ó bí mo ṣe ń bọ̀ mi ìrántí gbẹ̀ kankan
ó tiẹ̀ ti pò mí nínú mi tí ẹ̀ mọ nǹkan tí tó ń ṣe ẹjọ́ màá wá fún yín lówó. màá rí yín ẹ ṣe màá wá rí yín o. lára àwọn kan tá a sọ náà nìyẹn tó o bá sùn nínú ilé ò ní ro oṣù mo tó kúrò nínú ilé mo wá sùn sí orí òkè síbẹ̀síbẹ̀ ó tún wá ń bá mi lóru àlá lọ́sàn-án àlá wọ́n kàn máa yọ sí ẹ lójú oorun ni àwọn ń gbẹ̀tọ́ àwọn ń gba àwọn légi lẹ́yìn ọgbà ṣé igi lẹ́yìn ọgbà náà lélẹ̀ òun náà ṣiṣẹ́ fún wọn náà ń ṣe ilẹ̀ àtòrò gbà. mi ò kúkú wọ ẹrù ìwọ ni kòkò kan ṣoṣo mi tẹ́lẹ̀gbára mi sì débi ó sì máa wò èmi àti baálẹ̀ tí ń ṣe baálẹ̀ rẹ̀ àwọn náà dúró àìmọye kó tà ń ṣe lẹ́yìn rẹ̀ tó mọ̀ a jẹ́ pé tínú bá wá tán láṣọ ẹ jẹ́ kí n tọ́ lè kọ́nà ni o màá wá kún ẹsẹ̀ mi ṣé o wá rí ibi tí mo ti máa bẹ́ẹ̀ gbàgbó níbẹ̀ ọ̀rọ̀ sọ fún mi pé láti bí ọdún méjì wọ́n ní òbí wẹ́rẹ́ ìyá mi ẹ̀yin ní ẹ̀gbọ́n tẹ̀ sọ ẹ ní láti bí ọdún méjì ni mo ti oyún ìsinú tí mo ò bí ìyá mi ẹ ti jókòó tẹ́tẹ́rẹ́ jù lórí ọ̀rọ̀ mi ẹ ti jókòó tẹ́tẹ́rẹ́ jù ìyá mi ẹlẹ́dàá mi bá ṣàánú mi ẹ wo ìyá mi tí n bá wò ó tí n bá rí àtúnṣe ìyá mi wọ́n para mi o. ọkọ mi dákun má para rẹ̀ ẹlẹ́dàá mi ò mà níjọ́ òkú toyún. ìyá mi ẹ dẹ̀ rú pé ọmọ ló wà nínú ọkọ mi ìta. má sọ báwọn oyún ní bẹ́ẹ̀ o oyún ní bẹ́ẹ̀ mo ti gbọ́. àdúrà ni kò já máa gbà èmi náà dúró ó ṣàṣàbí ọmọ tó máa lajú rẹ̀ lẹ́ẹ̀kẹta lòbò kó wọ̀. mo ti gbọ́ ká máa gbàdúrà ọmọ kí ó sọ̀rọ̀ láyọ̀ ọmọ mi. Baálé ọkọ rẹ ló dà pẹ́ ẹ pọ̀ fún ọ. Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ tó bá gbalẹ̀ àìfà àárọ̀ sọ ètò bá sì gbàrọ̀ àìfà lẹ́sọ. Arákùnrin yìí ni mo rí ló ní aláwo lòun sáwó kiri pé ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà ní tó fẹ́ bá baálẹ̀ sọ láàrin ìlú òní ọ̀sẹ̀ ní ó kálù sáàfin kó wá rí baálẹ̀. àrò baálẹ̀ o orúkọ mi ní àwọ̀ adúbíàrà èmi máa ń ṣe awó láti ìletò kan lọ sí ìletò mi bí mo ṣe ń kọjá láàárín ìlú yìí ni mo rí i wípé rògbòdìyàn ṣẹlẹ̀ nínú ìlú yìí ìlú ò fararọ ṣùgbọ́n bó ṣe pàdé àbọ̀ olóyè ni mo ní kó mú mi wá sáàfin òun ni mo ṣe wá yọjú sí i pàápàá láàfin yìí mo rí wípé olórí ó dojúkọ àwọn ìṣòro kankan nípa oyún. awo ọjà náà kò sí rọ́ńbẹ́ ṣé orí obìnrin mi tó ń bẹ ń kalẹ̀ ó wà nínú oyún tó sì ti wà nínú oyún a ti tóbi ọdún méjì tí ò bí kò sí ti náwó lọ́tún náwó lọ́sì tí ò bí dákun níwọ̀n ìgbà tó tiẹ̀ wá jẹ́ pé bó ṣe ti wá fún o ti yá a rí i pé obìnrin mi ń bẹnu fún mo nígbàgbọ́ nìyí ìrànlọ́wọ́ tó bá lè bá ń ṣe tí ó fi bímọ oníkọ́ bá ń ṣe. àkókò ti tó Olódùmarè ṣe rán mi wá sí bí bẹ́ẹ̀ ni àkókò ti tó ni ẹ dákun ṣe é lè fún mi ní àǹfààní kan ṣoṣo láti fọwọ́ kan olórí. ó ní fọwọ́ kan nígbà tó ṣe pé bóyá pé ọjà dùnkúlẹ̀ ọ̀fẹ́ sì kẹ́ náà. bẹ́ẹ̀ ni ẹ láǹfààní àwọ̀ ẹni tó lẹ́lẹ́dẹ̀ ló labúlé ẹ ṣàánú mi. ilé ìmọ̀ ọkọ rẹ̀ náà mọ̀ òkú. Àwọ̀ dákun tó dọ̀ lọ wọ́n ní bàbá mi láàbò àìgbà mẹ́sẹ̀ lérò bàbá ká sáti kó lórí sáti ní ìtúsílẹ̀ àkókò òtútù. Baálé ọkọ lò nígbà tí ó fi tú ọrún lónìí olórí yóò bímọ kódà ọmọ ọkùnrin làǹtìlanti ni yóò bí. ọkùnrin ni ó sì bí ẹ̀yin ò nílẹ̀ ẹjọ́ rí bẹ́ẹ̀ o ẹ̀yin aláṣekù ó dọwọ́ yẹn má dojú tì mí o ẹ ṣàánú mi ẹ gbà mí kẹrà ń kalẹ̀ ẹ o ṣe mo dúpẹ́ ẹ ìyá kan awo jẹ́ kí n ké sáwọn ọmọ. ẹ ṣeun mo nígbà kankan. ẹ dúró ẹgbà nǹkan lọ́wọ́. ẹ ṣeun. o ṣe o oníṣàwọ̀ ṣe o ọmọ àlọ́ rí ọmọ àbọ̀ ló ṣe mo dúpẹ́ o àbẹ́ ọ̀pọ̀ ọ̀tún àwòdìdì ni arákùnrin
wọ́n ti ṣe mọ̀ pé olórí ní bẹ́ẹ̀ ní orí. Ó yà bẹ́ẹ̀ ni. Balẹ̀ àbẹ́rẹ́. Awo gidi ni. Tó bá jẹ́ pàwọ̀ mi ni, á lóun wá gbé owó rẹ̀, òun á gbàgbé. Awo gidi ni. Bẹ́ẹ̀ ní ìbílẹ̀ ẹ̀ sí o. Ìbílẹ̀ ẹ̀ sí o. Wọ́n ní má ṣuṣẹ́ fún wọn bá ń wí, wọ́n ní mọ́tò sáàlà wọn bá ń wí. Wọ́n ní má fi kó dẹrẹ́ nù dìbò fi kó dẹrẹ́ nù di ọmọ ìjẹ́bẹ́yẹ́bẹ́. Àkékè ló ní ẹ̀ má torí èmi, ké ló ní àjà ló ní kẹ́ ẹ má torí èmi jà. Mo dológbò dúdú etí àjà tí ń dá mọ́ lẹ́kọ̀ọ́ ìdá gírì. Àlùpà ìdá o. Báyọ̀ ni ọkọ̀ ìlú, wàá gbà. Nígbà fojú rẹ̀ rí, ọmọ ọkọ̀ wọ̀nyá ò sí mẹ́kẹ́. Bàbá ṣe sùúrù èmi ní ìjì. Ọ̀rẹ́ mi, ara ohun tèmi ń wí rèé o. Nígbà tí mo rí lọ́jọ́ kìíní àná fọ́mọ ìmáfẹ́ baálẹ̀, èmi mo mọ ohun tí mo rí, àmọ́ kò ṣeé fẹnu sọ torí ilé ọlá níyọnu, èmi mo mọ ohun tí mo rí. Ṣé òun tó wá rí ńgbà náà? Ṣé mi rí? Ǹjọ́ ṣàlàyé fún mi bí? Kò ṣeé fẹnu sọ ní ọ̀rẹ́ mi, nítorí náà mo ṣe ń ké tọ̀tán. Kò ṣeé fẹnu sọ ní ilé ọlá níyọnu. Aṣọ òwò abọ́mọ yẹn mọ̀, ọmọ yẹn ti rí ìhòòhò ọjà, àpò má fẹ́, ó sì ti fẹ́. Kò sí ní tó ṣe, ju gbogbo tó wà lẹ́yìn bá ṣe yanjú rẹ̀ ló kù. Lóòótọ́ ni. Ìwòye àná, òun fúnra rẹ̀ ó ń bẹ́ lé mi. Gbogbo tí mo wí fún pátá, kò sí ìtó gbọ́. Lójú rẹ̀ bẹ́ẹ̀ ni pé mi ò ṣe nǹkan kan ni. Gbogbo ibi tó sì mú mi lọ, gbogbo bẹ́ẹ̀ mo lọ. Mo mọ wọ aṣọ, mo mẹ́sẹ̀ aṣọ. Àmọ́ ọ̀rẹ́ mi ni ṣíṣe é kù tá a ṣe bí mo ṣe sọ. Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀ bí náà bá tán láṣọ ẹ̀jẹ̀ itọ́ lè kán o. Ó ti tú mi o. Ọ̀rẹ́ mi ẹ fọkàn balẹ̀ elédùn àwòkọ́ wa mọ̀ ń ṣe ó ń sọ̀rọ̀ orí ìdúró kì í wálewárí yín ṣíṣe ṣìkùtà sí ẹ̀yin ẹ fọkàn balẹ̀ ẹ fọkàn yín balẹ̀ ìwọ rí ilé ọ̀rẹ́ mi. Ìṣẹ́pẹ́ tí ò sí nǹkan. Má bàa sí mi. Ẹ ṣáàwò ẹ wò mí lórí ọ̀rọ̀ ilé ayé mi. Mo ti dẹ́dùdẹ́dù kiri pẹ́já ọ̀nà jìn. Àmọ́ nínú ìjáde tí mo jáde sínú ọ̀rọ̀ ara mi, mo dá ifá kan. Gbogbo ohun tí wọ́n sọ lórí ifá yìí. Bàbá tí ń bá dárúkọ ju ẹ̀kẹ́ lè sọ́rọ̀ Ògúndábèdé ní ifá tí wọ́n dá fún mi. Ògúndábèdé bẹ́ẹ̀ ni wọ́n ti pè gan. Olórí olè oníwọ̀dá èmi dá ìwọ́là kémi là ló bí Ògúndábèdé lórí tàbí kan. Ọ̀rọ̀ máa ń wéèrè winiwini tí wọ́n ń bẹ ní rèébá tẹ̀. Ògúndábèdé wọ́n dá nífá. Ifá tó lé ní o. Sórí ifá tó ló bí ọ yìí tí wọ́n dá fún ọ yìí. Ifá Adigunjalè ni. Àmọ́ àwọn tí mo mọ bí wọ́n ti rí tù ni wọ́n fi ń jalè o. Wọ́n tún lọ́nà kan àgbègbà. Bí ifá Ògúndábèdé bá yọ síyàn tí wọ́n dá lójú, onítọ̀hún wọn jẹ̀fà. Yóò jẹ̀fà owó, yóò jẹ̀fà ajé, yóò jẹ̀fà alẹ́. Ṣé o mọ̀ wípé Ifá lẹ́lẹ́dẹ̀ jẹ? Ifá lólógbò náà ń jẹ. Onítọ̀hún wọn jẹ̀fà títí ó fi là. Ògúndábèdé bẹ́ẹ̀ ni ifá tí wọ́n dá fún ọ bẹ́ẹ̀ ni Ògúndábèdé olórí olè ó lè ní máa là ọ̀la máa là ọ̀túnla máa là. Ògúndábèdé ńlá àmọ́ ń ṣe ló tẹ̀ kó tó di kó dé. Ọ̀pẹ́ mọ́ Ògúndábèdé mọ́ kì í lórí ta kan ni o. Bí odò Ògúndábèdé bá yọ síyàn onítọ̀hún mọ̀ jáde ni. Àmọ́ wá gbọ́ o kì í ṣe dandan o. Ó láwọn tí wọ́n rò gbàbẹ̀ o. Lóòótọ́ tá a bá ní àtọ̀ ó yẹ kó nítọ̀hún ó jalè ni. Àmọ́ kì í ṣe dandan. Bàbá ṣé ẹ rí ti fàáhùn ó dà àmọ́ tó lè yún gan-an ni mo fẹ́. Ṣebí Ògúndábèdé yìí ó lè ní. Wọ́n jalè. Ìṣẹ́pẹ́ ọ̀fẹ́ jalè. Lólè kì í ṣolè kékeré. Wọ́n jalè tí ń máa kó ẹrú tí ń kó ẹrú tí ń là ẹ ti ní Ògúndábèdé là èmi náà ò là níbi ìtẹ́ olè. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ òun ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó lọ lórí. Bàbá ṣẹ́rí wọ́n ní ẹran ní kò gun ọmọdé kì í ṣe bí lóògùn tèmi yìí.
o lè náwó gbogbo ń tábà ṣe owó ètùtù rẹ̀. mo mọ̀ yín lálágbára látàrí ọkọ̀ tó dé ẹ̀rọ mi lágbára kí n jalè gidi. ìṣẹ́pẹ́ ṣé o mọ̀ pé èyí tí wọ́n ń ṣe lóró wọ́n ń ṣe lọ́pa nígbà bá ṣe lọ́pa ọ̀pá nípa yẹn. wọn ò ní pa mí níbi tẹ́ ìwà ọ̀pá ò lè pa èmi níbi tẹ́ ìwà. nǹkan kan ò tiẹ̀ ní ṣí ọ àmọ́ tó bá wá sọ pé olè yìí náà lọ fẹ́ jà yóò ná ní wàhálà àtowó. bàbá ìfi tó wó mi lẹ gbogbo ohun tó bá ná mi ní òfin gbogbo ohun tó bá lè ná mi ní òfin. ẹ wò ó kí n kó lógún kí n kó lọ́gbọ̀n kí n jalè lọ́tùn kí n jalè lósì kí n jà ní gbangba àlú kí n sáà ti là. bàbá gbogbo ohun tẹ́ ẹ bá ní í ṣe ní ń ṣe àti làágùn àtogun gbogbo ẹ̀ ní í ṣe kí n sáà ti là àní kí n jalè yìí dé lóyìnbó. àmọ́ kì í ṣe bọ́ ṣe wáyé náà ó tún wá padà wá tó bá di ọjọ́ rọ̀ má ṣàlẹ̀ èmi rà á jọ lórí ìtàn. bàbá o. ògùn bẹ láàrin yìí. èmi náà mọ̀. ọmọ bẹ ìṣẹ́pẹ́ mọ̀rẹ́lẹ́. ẹ ṣeun bàbá yìí. ká lọ o ìwà o lẹ. àwọn èèyàn kan wọ́n ṣe wá le tó báyìí ó lóun ó jalè ó ló lè ń gan lòun ó jà. téèyàn bá wá náà láti ṣe fún wọn tó bá ṣe pé bẹ́ẹ̀ náà. Baálé mi o. Ǹlẹ́ Àbíkẹ́. Lásìkò àlejò. Àwa nù. Baálé mi, tó fẹ́ ṣe bí òwe, ẹ̀yin àgbàlagbà náà lẹ ní pánsá òfura, pánsá jáná, àjò òfura, àjájì. Ó nílé ò bá fura, baálé mi ò lè ní òkò. Ó lè wo ní kókè. Baálé mi, ẹ fura o. Kí ni kí n fura ní tibó? Kí ni tó ṣẹlẹ̀ tó ní kí n fura? Ẹ wò baálé mi, láàrin èmi àti yín, láti ìgbà mo ti fẹ́ yín. Mi ò rí gbogbo àwọn ìwà pálapàla pé ẹ̀ ń tóògùn fún yàn kan mọ́ ìjà lémi ọba lọ́wọ́. Ìwà wo ni wọ́n pálapàla bẹ̀rẹ̀ nu? Ìwà wo ni pálapàla? Nígbà tẹ ní ẹ sóògùn fún yàn kan mọ́ ìjà. Kí gbogbo tí mò ń bá sọ rèé kọ síbẹ̀ ni? Ọ̀gbọ́n tí mò ń sọ, wèrè ń gbélé ni, o lè mọ̀mọ̀. Bí mo ṣe fún gbà tá a lo nǹkan, tá à ń retí káwọn tí wọ́n ó ṣe nǹkan tí ó dáa, kí wọ́n wá. Táwọn tí ó sì ṣe nǹkan tí ó dáa, tí wọ́n ò wá. Béèyàn bá gbé kejì wá sáà ní í ṣe ni. Tibí kọ́sà tí mo wá fẹ́mi ni, mo sì ti ní yóò lọ lówó, olóhùn ọkọ̀. Baálé mi, yóò lẹ́yìn o. Yóò lẹ́yìn lọ́dọ̀ bàbá rẹ̀. Kókó rà rẹ̀ kó bí. Yóò lẹ́yìn baálé. Yóò lẹ́yìn kó baálé mi yóò lẹ́yìn. Ó lọ sí wẹ́nu ẹbí àpòlá òkété. Tábà sì ń sọ̀rọ̀ lọ́wọ́ tí obìnrin tó ń lékè tí tẹ́mi ń sọnù. Bẹ́ẹ̀ni ó bá fobìnrin sáwo kó wù dáadáa. Kí ni tọ̀dọ̀ tiẹ̀? Ìwọ ń jalè gàrí tó fi là. Ìyá Àdìó dánú. Àdí àti gàrí ń pọ̀. Yé òǹbẹ̀rẹ̀. Ìyá mi ò mọ̀ sí ní báyìí. Ìyá yín ò sí ní bẹ́ẹ̀ ni. Tó o bá ń jíṣẹ́ mi fún lánàá ni. Ìyá wa, mi ti gbàgbé mi ti òkú tẹ́ mi ti gbàgbé yẹn. Ó gbàgbé ọ̀rọ̀ tí mo sọ fún ọ lánàá pé kó o bá ń jíṣẹ́ fún yẹ. Bẹ́ẹ̀ ni ìyá wa. Ó gbàgbé ó rí pé yẹ ọkọ. Wọn ọkọ rárá ó bàjẹ́ ó. Mo rán iṣẹ́ lánàá sí yẹ. Ó wá sọ pé ó gbàgbé mi. Èmi nìyá mi ò kọ. Ẹ̀yin tẹ́ sì kọ́ ti yí dà ìyá wa. Bẹ́ẹ̀ tẹ́ pé mo mọ̀ tán yín. Àbó nǹkan níbẹ̀. Wọ́n ní oyún tí bòńbòmù yín bá ní iṣó lẹ fi tú kiri àdúgbò. Ẹ kàn yá àdí kiri ni. Àbí kì í ṣe bẹ́ẹ̀ ìyá wa. Èmi. Ìyá ẹ lọ́sọ̀ yín ò fún àbí. Ó rọ̀rọ̀ sọ fún ọ. So wá rí èmi ò ní ọmọ bù mi. Ègún náà ni ó mú dáadáa. So wá rí ìyá ẹ tó bá ti dé. Bá mi sọ fún pé mo dájọ́ tèmi fún. Àjọ ti tèmi tó mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ tí nítorí ẹ̀sà tí mo wá lánàá tó jíṣẹ́ sọ fún ìyá ẹ pé tó bá ti dé kó wá kó owó àjọ mi fún mi. Tí ọba máa owó àjọ mi wá bá mi lé wo ojú èmi àti ẹ̀ bá jọ fojú rìn sí báyìí wo yóò mọ̀ pé wọ́n tà fà tó ní báyìí ní jẹ́ náà mọ̀. Ẹ dúró kẹ́ẹ̀dé sí yí ìyá wa. Ẹ má bínú torí Ọlọ́run kó lè dùn mí fún yóò nígbà tẹ́ ẹ ti wá síwájú ilé wa àbí kí n ṣe bẹ́ẹ̀ tẹ́ pọn kébi ẹni pọmọ ní tí wọ́n bí mi lù tọ́mọ yín wọ́n gbá wọn fún ìlò lónìí àbí kí n ṣe bẹ́ẹ̀ kí ló tẹ̀ yánu gbàdàbà kí ló mú yín ganan. Sórí ọ̀rọ̀ tó sọ ọmọ kò sí ọ̀rọ̀ sórí ohun tí èjáde ó tọ̀ máa fi hàn ọ́ máa jí ó yí ọ pé èèyàn bá gbàdá. Ní kí ni ẹ padà wá abẹ́rẹ́ yìí wọ́n ṣe ń gbá wọn bí ìlú àgbà mọ́lẹ̀. Baálé, ṣé fẹ́ ṣe máa wò ní ọ̀rẹ́? Ó ti sú mi. Ẹ ti jókòó tẹ́tẹ́rẹ́ jù lórí ọ̀rọ̀ mi baálé. Ẹ ń wò mí rọ̀rẹ́, ara ni mi baálé. Ṣé bẹ́ẹ̀ lóògùn eléṣù? Ẹ pè wọ́n kó jẹ́ ní o.
mo sì ń gbìyànjú olórí ń gbìyànjú ìrọ̀rùn bí ni ìrọ̀rùn ẹyẹ ipò tó wà yìí tí kò ti bímọ ló ń ṣèmí náà kò tẹ́ lọ́rùn adìyẹ mi làágùn ìyẹn ní ọjọ́ ọmọ ara ò ní ní ọ sọ láyọ̀. ẹ bá lè mi ò rí gbìyànjú yín mo ò rí gbìyànjú yóò ti sú mi. àlàáfíà fún lè yìí. àlàáfíà tó ń bọ̀. baálẹ̀ kára lò. látòwúrọ̀ mo ti ránṣẹ́ sí ọ pé mo fẹ́ rí ọ. bí mo ṣe gbọ́ṣẹ́ yín náà ni mo ṣe ń bọ̀ kódà àwọn èèyàn wá dúró dè mí mo ní kí n sáré wá gbọ́ ohun tí baálé lọ. mo ò ní níbo tí pálẹ̀ jù lọ́pọ̀ lọ́dọ̀ rẹ ẹ wò ó ìwọ náà mọ̀ pé ọwọ́ tí mo fi mú ọ bí ọwọ́ ọmọ ìyá ọmọ bàbá ni wòlíì láti ìgbà tó sì ti dé nílùú wa yìí mo gbà ọ tọwọ́ tẹsẹ̀ bíi pé wọn náà jọ ọmọ òbí mi bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ wòlíì ò nífẹ̀ẹ́ mi. baálé mo nífẹ̀ẹ́ yín. kò dájú bí ọba nífẹ̀ẹ́ mi ó ti tó bí ọjọ́ mélòó tó ti wà nílùú. ilẹ̀ ti ta sí dé. ṣọ́ọ̀pù ọ̀rí olórí mi tó ń bẹ ní omi oyún tó ń wò yìí tó ti lóyún yìí ọmọ àti ń lọ bí ọdún mélòó kan kò sówó tí mo dì ná olórí mi lè bímọ mo ti ṣètùtù mo ti gbẹ́bọ dákun gbà mí má jẹ́ obìnrin mi ó bóyún kù gbà mí wò ní tá a bá yẹn tó lè ṣe ràn lọ́wọ́. ṣé ẹ rí bíbélì ní kanlẹ̀kùn a ó ṣí béèrè a ó sì fi fún un nígbà tí ẹ ti wá béèrè báyìí olúwa ṣetán tí ó ṣe. béèrè a ó sì fi fún wọn mo ti béèrè báyìí. bíbímọ olórí ọwọ́ yìí ló wà. bó bá jẹ́ tówó owó ń bẹ ṣé wíwọ́n epo ni àbí tà ìrówó rà. kò sí nǹkan tẹ́ bá sọ fún baálé pé kò ṣe tí wọn ò ní ṣe ẹ jọ̀ọ́ ìnira yìí pọ̀ jù. ara ò ní ní lórúkọ Jésù. baálé kì í ṣe bíi tówó rárá o kì í ṣe bíi tówó lórí ọ̀rọ̀ olórí wọn lọ́jọ́ mẹ́ta ní àkàtà wọn láti gba àwẹ̀ àti àdúrà olúwa yóò sì ṣẹ́gun. ẹ̀yin wá ní wàhálà kò sí tó bó bá lóṣù kan gan ni ó lò nínú ìjọ yín mo yàn dá àní kíyàwó mi ti sọ láyà àtàlàfíà ó ṣe bí kọ́ wá ni kẹ́ ẹ gba àwẹ̀ àtàdúrà ó sì wà lọ́dọ̀ yín ẹ̀yin kò ṣe wù. olúwa yóò jẹ́ wà gbà ẹ sọ láyà ẹ ká gba àdúrà. ní orúkọ Jésù. ìbà kùtùkùtù àwọ̀ òwúrọ̀ ìbà gọ̀nìgọ̀nì àwọ̀ ọ̀sán gangan ìbà kùnkùn ṣòwò ìyàwó ọ̀gànjọ́ ìbà ṣáká àwọ̀ òdu ọyẹ́ ìbà gìrìmúlẹ̀ àwọ̀ òde ìjẹsà ìbọ̀nàbọ̀nà lórí fi àgùrẹ́ ìbà jagunmalè akáwọjọ ọ̀run ìbà alájà tí èlè àwòrí ọ̀tá ìbà girigiri wo ìbà girigiri wo ìbà òrògbòdù tó pọ̀ di ọ̀rọ̀ yàn wáyé ọ̀págilá o ọ̀págilá o ọ̀págilagilà mo fẹ́ kó sáré tètè wá kó wá gbóhùn ẹnu mi olúgbòdì àjànà lùfẹ̀ ọkùnrin rẹrẹ tí wọ́n bí omi ọkùnrin àjàntí rẹrẹ tí wọ́n tó lùfẹ̀ lẹ́yìn báyìí ló ní fásẹ́gun nígbà tẹ́gun sọ kó pọ̀ wò láṣẹ lẹ́nu ìfá lórí ọ̀nà kí n láṣẹ lẹ́nu gbogbo tí mo wí lónìí kárọ̀ wọ́n mu ìṣẹ́pẹ́ tó o bá lọ rẹ òun bọ̀ o tó o bá ti ń ta yóò mọ̀ dé ni torí pé kódékódé là dákòtò gbogbo bí kíbi tó o bá ti gbà ọ̀nà níbẹ̀ ọmọ mọ̀ ṣe níbi tó o bá lọ tó lọ rè dá wọn ní gàrá ó kẹrù mbẹ gbogbo ohun tó o bá sì kú yóò bá ọ délé ikú kan ò ní pa mo ní báwo ni ikú ọ̀sẹ̀ ní pa wọ́n ní àìmẹ́sùrú mo ti mẹ́sùrú mo fi tún kú lójú mo mú kẹ̀kẹ́ yé mi nà ni mo fi nà kú lójú bàràbàrà ò ní bá mi kú kú àjọ wọ oògùn ló ń wò lọ́wọ́ mi àṣà ni ò jẹ́ wọ́n tó fún ọmọ ní oògùn ń bẹ láàrin yìí ó èmi náà mọ̀ sórí kiri tó ń wò ńgbàkigbà tọwọ́ bá lo oko tó fẹ́ rè é ṣiṣẹ́ tó fẹ́ dáná nígbàrá owó wà gbé kọ́hùn tó o bá ń lọ báyìí bí wọ́n bá pẹ́ gbàgbèje gbogbo tí wọ́n bá kó dání irọ́ ni bí wọ́n bá gbẹ̀bọ̀n dání sọ fún ẹgbẹ́ ọ̀pá lásán lẹ́gbẹ́ dání ọ̀pá lẹ́gbẹ́ dání ọ̀pá lásán tì ní tílẹ̀ bá wá rọ́ tílẹ̀ bá lè tó o bá jọ sòsì mọ́lẹ̀ gbà ọ̀ ń lọ́nu gbogbo ibikíbi tó o bá sì tún solẹ̀ sí ó tún mọ̀ ṣe tẹ̀mí lọ́nbẹ̀ ọ̀tún mọ̀ gbádùn ayé rẹ lọ gbogbo tó o bá sì kó tẹ̀lé ọ èmi mo wí bẹ́ẹ̀ lẹ́kàn lèmi èmi ò dẹrù dùgbẹ̀dùgbẹ̀ lọ́jà àdùgbẹ̀ tẹ́ ẹ bá mú mi lọ́wọ́ máa yọ́bọ́ lọ tẹ́ ẹ bá lẹ́ẹ̀fẹ́ mú mi lẹ́sẹ̀ máa jò wèrè àjòkó àrè máa wọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ mú mi lọ ẹ̀ tó bẹ́ẹ̀ omi àgbọn ò gbọ́dọ̀ kan. bàbá o ìṣẹ́pẹ́ bàbá wo ń bà lọ́ọ̀ mi gbé kọ́rù
yóò jẹ́ bẹ́ẹ̀ àgbàgbà náà náà ní mẹ́ fún ọ lọ́yẹ́ ó gbogbo kọ̀ọ̀kan mọ̀ rẹ̀ barisa nígbà bàbá mi ọ̀rọ̀ mi làbá bàbá mi fẹ́ lára ẹ̀dẹ́gbàrà ó fẹ́ náà rẹ̀ sọ gba ìmọ̀ ó ní báyìí gbogbo tó yóò sì mọ̀ sí àbámọ́dá kùn ní dátì ẹ̀kọ́ mọ́ṣẹ́ ọ wọlé sára rẹ̀ ọkọ̀ ń wo ń tàbá ìní ń bẹnu rẹ̀ ọkàn rẹ̀ báyìí àbáyà rẹ̀ ń já wọ́n ní rárá orí inú wọn pèrègùn rèé bọ́dúnbádùn pèrègùn amáwọ̀ tutù wáyé pèrègùn mo rántí pé ńgbà tí ojú ń pọ́n apá ìwọ ló ṣàgèdè fapá tó gùn òfin pọ́n apá mọ́ nígbà tí ojú ń pọ́n ẹsẹ̀ ìwọ náà ló ṣàgèdè fẹsẹ̀ tó gùn òfin pọ́n ẹsẹ̀ mọ́ ìṣẹ́pẹ̀rẹ̀ ojú owó ò gbọ́dọ̀ pọ́n mọ́ iṣẹ́ owó kì í ṣe dáadáa kò gbọ́dọ̀ wowó tí o gbogbo ibi tó bá dojú kọ kó rówó ń bẹ̀ kó rọ́lá ń bẹ̀ kó wá padà wá kó wá dúpẹ́ mú orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. bàbá o ìṣẹ́pẹ́ fara rẹ balẹ̀ n ó jẹ́ kó o mẹ̀ṣọ́ ọ̀yọ́ kó o tó ṣọba ìdí ó kọrin kése torí ńlá nínú ìwọ̀n ìyá jẹ̀kọ́ omi ẹkùn nínú ìwọ̀n ìyá rọ̀kà bàbá o kí ló ń wò Ògún rèé ọ̀pá ni wọ́n ń pè bẹ́ẹ̀ ó ní ká kó dúró báyìí kọ́fọ̀ dúró báyìí káàyà ó dúró báyìí ta nínú yín tí ó fara tì mọ́ mo rí sórí ọ̀pá tó ń wò yìí ń gbàdá mi tó o bá lọ sàrà yìí káwọn kan wá dúró tí wọ́n fẹ́ dí gàgà gbàá tó o bá kẹ́ra yìí wà á gbọ́ pàtì ìjẹ̀rẹ̀ lọ kú dànù gbogbo bí àwọn èèyàn ń kú lónìí ibikíbi tó o bá dojú rẹ lọ́mọ ó sì máa kú tó o bá wá yìn yín mọ́jà yà ó pé báwo ni mo tún ṣe sáré kí o ó tún fìdí rẹ̀ sọlẹ̀ gbàá ọ̀tá tó ti débẹ̀ ló tún lọ sí wọn pàtì ìjẹ̀rẹ̀ lọ kú dànù wọ́n mọ̀ kú lọ ìwọ sì mọ̀ kẹ́rù. èmi mo ní bàbá orí lọkàn rẹ balẹ̀ àlejò oṣù dé òun fọ́ọ̀mù bẹ̀rù láàjì èmi èèyàn ló sọ akọrún malẹ̀ bọ́lọ́rù èmi gẹ́gẹ́ lóru tó ń gbẹ̀yàn ìta gbangba lọ́rọ̀ tí kẹ́. bàbá ṣe wá rí. àwọn ọmọ rí wọn wọ́n ń bọ̀ bí mo ṣe ń wí wọ́n lọ́rọ̀ ni. bàbá gbogbo oògùn tẹ́ ẹ wá fún mi ní gbogbo agbára yìí kí ni ohun tó bá agbára yìí jẹ́. tó bá jẹ́ oríire okùn òkè tó bá ṣe pọ́dẹ̀ tútù mi tá a bá ṣe gbogbo nǹkan tán bá ń kó níbi ìrètí ní ọ̀bà jẹ́ ó lè ṣe pé ńgbà tó bá délé ní tí ó kọ̀ ṣe ní yọkọ̀ fa ọ̀pá fàájì rẹ̀ lọ́rùn lọ́wọ́ ti gbogbo. bàbá yìí ni mo jọ gbogbo ọ̀dọ̀ ni mo fi jọ yín. mo fi jọ mi ọmọ mọ́ sí. ayé rọra. bàbá ojú bẹ́ẹ̀ náà lọ kòkòrò tí ń pagún ojú náà bọ́ lọ ojú bẹ́ẹ̀ náà lọ. bàbá àmọ́ fọkàn rẹ bá lọ. Ògún bẹ lọ́wọ́ yín. mo ti gbà mo ń bọ̀ mo tiẹ̀ ti ń gborúkọ àmú wọn á gbà pé ẹ̀yin gangan ni jìgbì ní Ògún. èmi alẹ́bí ojú ni àwọn fagiri èmi afagiri agagirigiri rẹ bí ń jà máa ṣáàgùn máa jáàgùn. ẹ̀sùn bẹ́ẹ̀ náà ní wá. okùn kìíní kan tí wọ́n fún ọ. ó dé lásẹ̀ lóṣù èṣù tẹ́ ẹ bá ní jẹun lórí èṣù wọn ò jẹ. àti fẹ́ ṣe tán ọmọ lọ ní ìṣe tó o bá ń lọ tó o bá wò hàn gbẹ o lè délé balẹ̀ gbọdọ̀ lọ́rọ̀ ikú lọ́rọ̀ ikú ìgbìmọ̀ gbèdé ló bí ọ tó o bá rìn tó sára yìí tó o bá kan lé ọba lọ́rọ̀ ikú kò sí nǹkan tí ó ti ọ ìgbọ́n ní kò ní fura o ní kò ní fura. òdìmọ̀ ìmọ̀rọ̀kọ̀ ogún ọ̀gbọ́dọ̀ bá ògbọ́dọ̀ ọ̀jẹ̀ sáńdọ̀gọ̀ ni mí mo ti fọ̀gbọ́n mi yọ ìṣá olùsìn ni mí mo fèjì ọ̀gbọ̀ tẹ́lẹ̀ sọ́mọ̀gàmọ̀gà ọ̀rẹ́ mi ò ṣe mọ́mọ́ ìran mi ò gbọ́dọ̀ dó lábẹ́ ọdọ́ tí mo bá dé lábẹ́ ọdọ́ kọ́nà orí mi àfìlákà èmi ń tàpá ntì ṣáájú èmi gẹ́gẹ́ ní ìjìnlẹ̀ rọ̀ èmi ni wọ́n fìbọn yín lára wò èmi tó ṣe pé ìbọn ni wọ́n fi ń jí mi. ẹ ti jí mi láàkan sí ẹ jí mi láàkan sí mo ní ẹ jí mi sí. àmú báyà ẹkùn ọmọ ẹkùn ní mu ọmọ ẹranko tó bá dẹ̀wò àyà ẹkùn náà ni ó kù sí. èmi mo wí bẹ́ẹ̀. ọ̀rọ̀ tábẹ̀bí sọ lóhùn ó ní yóò lẹ́yìn
oyún yóò lẹ́yìn ẹ̀wù èèyàn tẹ́mi gbẹ́ lẹ́yìn ó sì wá míyàn ọ̀hún èmi ló fẹ́ fi gẹ́gẹ́ èmi àwọn alẹ́ bí oṣù ni àwọn afáàgì èmi àtàgìrì àtàgìrìgìrì rẹ bí ìjà kí ni wọ́n ṣe o kí ni wọ́n ṣe o ó sì lẹ ní bó ti ń lọ orí bá ń fọ́ ọkọ̀ ajá ìgboro wọn ti ń kó àmọ́ òun ò ní sọ bẹ́ẹ̀ òun ò ní sọ bẹ́ẹ̀ òun náà mọ̀ wípé tá a bá kó lórí òkè kan á tún kan òkè kan tá a bá tún kó mbẹ á tún kan òkè rí wọ́n jẹ́ kó mọ̀ wípé ìrírí mi jáde ìrírí mi jáde. àyíká odó kì í podó àyíká odó kì í podó àlọ́ká ọlọ kì í pọlọ ọ̀yà ọ̀yà. Jankari wo eru bisa jamba la beru ọgọ jagba jankari wo aṣọ ọ̀pọ̀ ọdún. Jankari wo eru bisa jamba la beru ọgọ jọjọ jamba la beru ọgọ jagba Jankari wo Jankari wo eru bisa jamba la beru eru jagba jamba la beru ọgọ jagba. Jambo la beru. Oye yára ẹ bá bára wúrẹ kó Jankari wo ogun bisọ. láti bo inú ìtàn sọ̀rọ̀ ìwọ lẹ fẹ́ bàbá ọkọ mi wọn. wọ́n ṣe lóko yàtọ̀ jùbọ̀lẹ̀. láti bo ìyàbọ̀ ṣàánú mi. Jankari wo ogun. bàbá ọkọ mi ẹ̀yin ni ilẹ̀ mo wà ìmọ̀pẹ́ yìí ni kábíyèsí ilẹ̀ ni mo wà ìmọ̀pẹ́ yìí ni ó yẹ ẹ mọ lọ ẹ mọ kó. ẹ wọnú ilé ẹ wọlé ẹ tún gbogbo ẹkùnlé ẹ wọ òkè ajá ìhùn tẹ bá rí bẹ́ẹ̀ kọ́. ẹ jẹ ìnáwó. ní o èmi nìkan ni mo ṣe yá. jàmbá o èyí tẹ bá lọ́nà tó bá ta fẹlẹfẹlẹ pa bàbá ẹlẹ́wọ̀n ẹrún wọn. ètò ìkàn ní èyí lágbára o kábíyèsí ọlọ́run kò sí apò sí bàbá kábíyèsí ọlọ́run tó fún kan bí èyí lágbára ibo lójú ẹ wà kábíyèsí ọlọ́run. mi ò fẹ́ kó máa rẹ̀ mo fẹ́ kó máa dùn ní gbogbo ìgbà mo fẹ́ kí n máa rí ayọ̀ lójú rẹ̀ ní gbogbo ìgbàkúgbà. sórí kò sí ohun tó ń ṣe èyí tí kò ti ṣe àwọn kan sẹ́yìn pàápàá àwọn tí olúwa fi ìtàn wọn ń kọ́ wa. mo fẹ́ mú ẹ lọ sínú bíbélì mímọ́ nínú Genesis orí 11 ẹsẹ̀ 15 ó sọ nǹkan kan fún wa. bíbélì kàwá ìpè Sélà sì wà ní 400 ọdún ó lé ní 3 lẹ́yìn tí ó bí Ébérì tán ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin kí hallelujah. wá sọ fún mi ọdún mélòó ló wà lórí ọmọ ọdún mélòó ló yẹ tó wà kan jù 400 ọdún ṣé o gbó fọlùwà ṣé orí tínú èèyàn bá ń dùn ní gbogbo ìgbà tí à ń rí ayọ̀ lójú rẹ̀ àwọn màláìkà kan wà tí wọ́n máa ń pèrè ayọ̀ wọn ò wọlé tọ̀ ẹ́ wá ìgbà wo ló mọ̀ tí màláìkà yìí fẹ́ rìn ṣó wárí tí èèyàn bá ń rojú kókókó nínú ilé tí ń fajúro tí ń kara àwọn màláìkà náà tún wà àwọn èyí alájàgídíjàga wọn bí ìjà kí wọ́n ṣe ìpè àwọn nífàjẹsípè ìgbà yẹn làwọn rìn ìdí rèé tí gbogbo obìnrin tàbí ọkùnrin bá wà nínú ìṣòro kan a gbọ́dọ̀ máa yọ̀ ká máa yin Olúwa wọ́n máa rí ẹ̀mí ìdùnnú ìfẹ́ lójú wa ní gbogbo ìgbà ká sì máa ṣètọrẹ àánú àìpẹ́ àìjìnà ògbó òde ìrọ̀rùn òde mo fẹ́ kó o máa yọ̀ ní gbogbo ìgbà kó o máa múra rẹ dùn bẹ́ẹ̀ nínú Ọlọ́run ó sì máa dùn ṣé wọ́n rí arábìnrin tí Bíbélì tọ́ka sí wa
wo iye ọdún tó ní wá ò bá tọ́lọ́ wà dáa lóhùn ó bí ebílì tán wá bí ọkùnrin ó tó bí obìnrin. mo sáàárín sẹ́ẹ̀lì ìyanu kàbìtì kẹ̀ ṣe àyín kí ló wá dé mi ìyàwó yín tẹ̀lé ṣe fún mi. Elizabeth olúwa ní í ṣiṣẹ́ àmì àti ìyanu kò sì sí ẹni tẹ́lẹ̀dùnmọ́ rẹ̀ yóò ràn níṣẹ́ tí kò ní rí ìṣòro kínkín. wọ́n ní bí ọba gẹ̀ẹ́sì ní ìlú tó o bá mọ iye ọdún tí ìyàwó mi ti wọnú sí n ò lérò pé ó lè bí èmi ti rò pé kò lè ṣeé ṣe àmọ́ níwọ̀n ìgbà tó wá sọ pé ká fìgbà tó gbé pé kí ìyàwó mi wá síjọ yín kó wá sínú ìjọ ẹ gbàdúrà ẹ gbà àwẹ̀ ọjọ́ mẹ́ta mo kọ́kọ́ wò pé pẹ̀lú owó tí mo ti ná owó ribiribi kò sí tí mi ò tí ì ṣe létùtù mo fi gbàgbọ́ gbé tó sì wà níbẹ̀ tí ìyàwó mi ṣe bímọ láyé àtàlàfíà mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ wòlí nítorí bá fẹ́ bí mi mo fi hàn. alàgbà kódà gan baálẹ̀ parakùn mi dánwò wọ́n pẹ́ sí dánwò tí wọ́n fi ṣe tuntun lù yìí kìí sọ owó kékeré ń baálẹ̀ náà kán lè bá aláàrò lé mọ́ mi pẹ̀lú ẹ̀ ọmọbìnrin yìí bímọ lóyún kò mọ̀ lóyún òun bí. alàgbà dáadáa yóò ní ìbàjẹ́ ẹ̀dùn baálẹ̀ wà nínú dáadáa tí yín náà ní ìbàjẹ́ inú yóò ní kóró ayé yóò wà ní bàjẹ́ ayé yóò ní ta ní gúgúrú ẹ ṣe wo àmọ́ lóore. wòlí kí ló fẹ́. Baálẹ̀ olúwa ni ká dúpẹ́ fún olúwa ló ní iṣẹ́. ẹ wò mí fún ògbà kankan olúwa ló ń ṣiṣẹ́ kì í ṣe mí níwọ̀n ìgbà tẹ́ ẹ ti gbà wípé àwẹ̀ àti àdúrà kíyàwó wa lọ́jọ́ mẹ́ta lọ́dọ̀ wa ká gba àwẹ̀ àti àdúrà ká fi ṣiṣẹ́ ìyanu. ẹ wò mí tẹ́ ẹ ti nígbàgbọ́ lolúwa fi ṣe olúwa kò lò èmi gẹ́gẹ́ bí ọkọ́ àdá láti fi ṣiṣẹ́ ni olúwa ni ẹjẹ́ àfihàn fún olúwa gangan ló ń dára. ẹ dákun orí tí ẹ ṣe pé òbí nu tí ọba fẹ́ kó béèrè o wọ́n ṣe fún ọ. Baálẹ̀ ọwọ́ tí mo fi ń sọ àyà yìí ẹran mo fi ń dàbí kì í ṣe gún. kì í ṣe gún o. bàbá olúwa kò lò èmi ni èmi kọ́ ló ń ṣiṣẹ́ olúwa ní dábìrà ó ṣé o bàbá ó ṣé o bàbá àwa ń dúpẹ́ bàbá. Baálẹ̀ ẹja máa yí olúwa ó ṣé o bàbá ó ṣé. gbogbo òkèlè tí mo kí ọ̀nà lónìí tó bá ń wọ̀ kọ́ yí àṣẹ mi padà kọ́ ní mo ti kúrò nílé ẹ̀rọ fẹ́ dáwọ́ tì í mú èmi náà jẹ́wọ́ ọmọ kan fún ọ. yìí fi yí ọ wípé tí bàbá fi jọmọ lọ kèrè mi kọ́ kì í ṣe kété ṣé o mọ̀ pé ọmọdé bá jíǹde ayé ẹ̀ bó bá láwọn àgbàlagbà ló fẹ́ máa tàpá sí àti dìde ọmọ yóò lé o kí ló dé dákun ṣé èmi wọn bọ̀ sọ̀rọ̀ lọ́yìn mọ́ àbí yàrá lọ́yìn mú sí. bàbá mi ẹgbà mi kí ló ṣe ọ́ kò mọ̀ sọ̀rọ̀ mọ́ kámẹ́rẹ́ ẹgbà mi kí ló ṣe ẹ́ ẹgbà mi àdúdú ẹ̀pọ̀ ẹ̀rọ àdúdá àdíó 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 ẹgbà mi àdíó àdíó ẹgbà mi o ẹgbà mi o ẹgbà mi o. ojú à ẹ kú iṣẹ́ olúwa ṣagbára dọ̀tun àbá débi tó lérè kó má bàa lé mi. A fẹ́ ṣe ìsọjí ìta gbangba ní ṣọ́ọ̀ṣì wa ní ọ̀la a sì wá ti ṣe ìpàdé ní àyíká aṣọ nínú ìjọ wípé ẹni oníwàásù ìta gbangba fún wa ní ọ̀la wá ní kí gbogbo àwọn ọmọ ọjọ́ lọ dúró kí n wá rí bí a ti ṣe gbà. wòlíì àgbáyé mi ò ní lè wá o mi ò ní lè wá nítorí pé bẹ́ẹ̀ ṣe ń bọ̀ lèmi ọlọ́run sọ nǹkan kan fún mi wòlíì ẹ ti tọwọ́ bọ nǹkan tó ju ti yín bẹ́ẹ̀ ni ẹ ti darapọ̀ mẹ́gbẹ́ òkùnkùn nítorí ẹ̀ ń wá agbára àbí bẹ́ẹ̀ kọ́ wòlíì àfi kẹ́ ẹ rí ṣe àtúnṣe torí a lè sin ọlọ́run pẹ̀lú mámọ́nì ẹ
ẹ̀mí Ọlọ́run ó ní kí n sọ fún yín pé kẹ́ẹ̀rí ṣe àtúnṣe kíákíá. Agbára ni mo wá lọ. Mo fẹ́ kí agbára kí iṣẹ́ ìyanu máa ṣẹlẹ̀ nínú ìjọ mi. Mo fẹ́ kí ìjọ mi gbòòrò. Mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá pé ìjọ mi gbòòrò. Iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ ńbẹ̀. Lára iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ náà ni Ọlọ́run fi sọ. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé ìwọ ni oníwàásù ìta gbangba fún wa. Mo fi wá. Wòlíì àgbáyé. Ọlọ́run kọ́ ló pè yín. Ẹ wá agbára yìí lẹ pera yín. Inú ẹ̀gbọ́n tó ẹ sọ, ẹ nítorí iṣẹ́ ìyanu lẹ ṣe wá agbára. Láì sí àwẹ̀ àti àdúrà, kò síṣẹ́ ìyanu kankan tó lè ṣẹlẹ̀. Ẹ wá lọ wá agbára ẹ wá ní Ọlọ́run kọ́ ló pè yín má tanra yín o. Ẹ lọ tún bá sẹ̀. Ẹ lọ tún bá ẹ lọ tọrọ dáríjì lọ́dọ̀ Elédùmarè. Ṣé rí èmi ò lè wá o? Nítorí pé Ọlọ́run tó rán mi níṣẹ́, tó pè mí tó rán mi níṣẹ́ ní mi ò gbọ́dọ̀ lọ. Mi ò wá lè sọ orí ọ̀fẹ́ kan wà o. Tọ́lọ́run tó pè mí tó rán mi níṣẹ́ tó bá ní kí n wá máa wá. Ṣùgbọ́n mo fẹ́ sọ kíní kan fún yín wòlíì àgbáyé. Láàárín èmi àti yín, ẹ jẹ́ kí ìpínyà kó wà ná tẹ́ẹ̀fì túnbà. Kò sí àjọṣepọ̀ kan láàárín èmi àti yín nítorí òkùnkùn àti ìmọ́lẹ̀ kún ò lè jọ ṣiṣẹ́ papọ̀. Bí kálukú kò ṣe tiẹ̀ lọ́tọ̀. Nǹkan tí mo sọ yóò kò ń ṣẹjọ́ tèmi náà wòlíì, kò ń ṣẹjọ́ mi. Ìyàwó mi ló mú mi ìrìn àjò yìí. Ẹjọ́ yín ni. Ìgbà tíyàwó ti ń rán yín tẹ́sí rí pé ẹ̀mí Ọlọ́run ò fẹ́ tẹ́mi Ọlọ́run tó pé bá ń bẹ lára yín ẹ̀ ní tẹ̀lé ìyàwó yín. Ẹ máa wá lọ. Ẹ ṣe. Olórí pé pàjáwìrì lẹ́mọ̀ pè wá. Ẹ kúkú ní bínú ni ẹ̀yin ẹlẹgbẹ́ mi ọ̀rọ̀ nípa ọkọ Ẹyẹwùnmí ìní Ẹyẹwùnmí fojú di wá Ẹyẹwùnmí ò má déhùn wá ṣe àdéhùn tí Ẹyẹwùnmí bá wa dá kò mú un ṣe ń sì kọ́ ọlọ́gbọ́n dáadáa ìwọ ló sì ṣiṣẹ́ náà. Ìyá ẹlẹ́kọ̀ọ́ má ṣe báwọn ẹlẹ́kọ̀ọ́ ìṣègùn rẹ̀ kò jẹ́ fojú ti yín kí ló fẹ́ gbójúlé tó fojú ti yín ẹlẹ́kọ̀ọ́ ìyá mi yóò sọ jẹ yín ẹlẹ́kọ̀ọ́ kò yé ni wọ́n sì fi yé ẹ bá torí ìsúnjẹ epo ẹ torí epo Jésù ẹ má wo tọkọ mi ẹ wo tèmi mi ì sáà fojú dé ẹgbẹ́ ẹ dákun ìyá ẹ dákun ẹ ṣàánú mi yóò ṣe bẹ́ẹ̀ sì fẹ́ ẹ dákun. Bí òbẹ́ ilé mẹ́jẹ wa ṣẹ bí òbẹ́ ilé mú un ṣẹ á fojú rẹ̀ ní màbò á gba ọmọ méjì lọ́wọ́ rẹ̀ bí ọba ti má déhùn wá ṣe. Ó di ṣíṣe. Bẹ́ẹ̀ ni ìwọ lọ́wọ́ ló jíṣẹ́ náà ìwọ lọ́wọ́ jíṣẹ́ náà ó sì rí pọ̀ jẹ́ dáadáa. Yèyé o ní tó wá jọ mí lójú lórí ọ̀rọ̀ baálé àtìyàwó rẹ̀ ó ní pé mo fún wọn náà kànáà mo dà wọn láàmú mo jíṣẹ́ bó ti yẹ kí n jíṣẹ́ àmọ́ nígbà tí padà rí mi ò mẹ́rin tó pa wá lọ́wọ́ dà tá a fi wá rí iṣẹ́ yẹn tí mo tó fi tú iṣẹ́ yẹn ká. Kò lè yí ọ wòlíì ààrẹ kan tọgbọnú ìlú wa ìwà ń lọ ṣiṣẹ́ ẹbí wọn ẹni túlẹ̀ wọ́n sì jẹ́ kó mọ̀ pé èèyàn ń fojú di ẹlẹ́yẹ èèyàn ń sì fojú di àgbà ń sì wá jẹ́ kó mọ̀ pé èyí tí bàbá fi ju ọmọ lọ èyí ṣe kékeré ń wà jẹ́wọ́ fún pé ẹlẹ́yẹ ń bẹ àìsí rẹ ẹlẹ́yẹ fún bẹ́ẹ̀ ni. Wòlíì ológun àgbáyé. Wòlíì. Kí ló dé tó wá ṣe ẹ̀jẹ̀ rẹ? Ẹ káàbọ̀ ìyá lóòtítọ́ àti lódodo àdéhùn bẹ láàyè mi àti wípé wọ́n máa ṣe ẹ̀jẹ̀ fún yín lóòrèkóòrè lóòtítọ́ àti lódodo mo béèrè fún agbára tí mo béèrè lóòtítọ́ ẹ fún mi ṣùgbọ́n ìwé náà ló máa jáde ẹ̀mí àgbà tí òbínú náà lọ́mọ rẹ̀ pọ̀ ẹ lọ ṣe kìíní ẹ lọ fi ìbínú. Káwọ̀ fi yèdè nú. Káwọ̀ fi yèdè nú. Ó ṣe ẹ̀jẹ̀ rẹ̀ àbí. Mo sùn nínú ilé, wọ́n yọ sí mi. Mo tún lọ sùn nínú ṣọ́ọ̀ṣì wọn, mo tún wá tó ní òkè òkú àpáyọ. Gbogbo ẹ̀yin wòlíì tẹ́ ẹ bá ti gba Ọlọ́run lọ́lọ́run tẹ́ ẹ bá ti mú kan gbogbo nǹkan tó dúró òtítí Ọlọ́run rí òun rèé o. Ǹjẹ́ ẹ rí i pé mo fọ́ ara mi fa wàhálà fún ara mi báyìí? Mo sì wí mo sá lọ
ìyàwó mi ni àfipá àfikún agbára ń bẹ lọ́wọ́ wọn agbára náà rèé o agbára náà rèé o. Ìyá mi ló ní wá wò wọ́n fẹ́ raṣọ. Bá ń sọ fún ìyá rẹ pé mo ń lọ kiri báyìí bí n bá ń darí bọ̀ láti kiri ní darí sọ́dọ̀ yín ẹ sì kú palẹ̀ mọ́ lágbọrọ Ọlọ́run ọjọ́ á kò láyọ̀ bó bá ń ṣe ń forúkọ ọ̀tún kúnlẹ̀ wàá máa fẹsẹ̀ òsì fi dìde lágbọrọ Ọlọ́run mo gbàládùúrà fún ẹ bí n bá ṣe fẹ́ kórí fún ẹ kórí bẹ́ẹ̀ fáwọn ọmọ tèmi náà gbogbo ẹ̀kọ́ tó bá kó ẹ lé kó mú lò lọ́hùn o má jẹ́ kó máa fi ẹ́ sọ̀kò ránṣẹ́ sílé o. gbọ́ràn o kò ṣe jẹ́jẹ́ o Ọlọ́run á bá ẹ gbé ò ń bọ̀ o ẹ̀yin ọmọ ìjà lọ ìjà lọ. Ọ̀jọ̀gbọ́n. Jàmbá o. Jàmbá la bẹ̀rù. Jàmbá la bẹ̀rù. Ọkọ ọ̀jọ̀gbọ́n. Jàmbá o. Jàmbá la bẹ̀rù. Jàmbá la bẹ̀rù. Ọkọ ọ̀jọ̀gbọ́n. Ǹjẹ́ ẹ̀ ti ṣe ní báyìí? Jàmbá o. Jàmbá la bẹ̀rù. Ọkọ ọ̀jọ̀gbọ́n. Ẹ ǹlẹ́ o. Oṣù rẹ̀ yín gan ọ̀nà yín jì ni. Ẹ ń lọ ọjà. Jàmbá o. Ǹjẹ́ ẹ̀ ti ṣe ní báyìí? Jàmbá. Ẹ sì rin òǹfà wa ló fà yín. Bẹ́ẹ̀ni òǹfà wa ń fà yín. Bẹ́ẹ̀ni òǹfà wa ń fà yín ká lè pàdé àwòpá kan rà ká ajá kẹkùn lọ́nà. Ajá ni ó yẹra àbẹ́kùn. Èmi ògún dábẹ̀dẹ̀ dé olórí olè. Ìsẹ́pẹ́ ìlérí olè ní wàrú. Jàmbá o. Jàmbá la bẹ̀rù. Ó gbọ́. Ẹsẹ̀ rú kálẹ̀. Jàmbá la bẹ̀rù. Ọkọ ọ̀jọ̀gbọ́n. Èmi ọkọ ọ̀jọ̀gbọ́n rí. Àwọn aṣọ tá ń tà rè. Ẹsẹ̀ rú kálẹ̀. Ẹ gbé kalẹ̀ à. Bàbá. Owó dà. Owó lówó. Owó lówó. Owó lówó ni. Ọ̀dà. Ńgbọ̀ bá wà láyé lolówó gbowó. Bàbá ẹ dákun ọmọ fọlọ́wọ́n bẹ̀yìn ẹ má ṣe bẹ̀yìn tó ẹ bá dá mi sí màá tún pèsè ìtọ́jú eléyìí náà. Àwọn ọmọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ẹ ń bọ́ lọ forúkọ sí tó ń jẹ́ dẹ́gbọ̀lòkì. Ó pẹ́ owó olówó ńgbọ̀ bá wà láyé lolówó gbowó. Arajé ló tọ́ mi má fi. Arajé. Àṣà wa náà sọ̀rọ̀ ajé tó. Sọ̀rọ̀ ajé bàbá. Oríwù dáadáa oríwù dáadáa. Ọyá ìkílẹ̀ wo ẹ kó aṣọ àwọn aládàásọ. Ẹjọ́ ẹ ṣàánú ìyá wa. Inú ẹ̀ dùn. Irú ẹ̀ ní wo ni? Bàbá yìí rẹ̀ kàn ní. Ṣàdúrà. Ẹ dà fún yín. Àṣẹ. Ẹ máa rólé. Àṣẹ. Ẹ máa rí. Jàmbá. Ó gbàdúrà. Àbí ó gbàdúrà. Ó dábẹ̀rẹ̀ dé olórí olè. Ariwo o. Tó yà mí lẹ́nu bí tí mo náà bá ṣe gbà báyìí. Iná bá èèyàn ni mo bá ń bẹ̀. Èèyàn ni mo máa ń bẹ̀ èèyàn ló wà ń bẹ̀. Ẹran ni mo sì yìnbọn fún. Ṣìyẹn ṣe lóko nù. Ọ̀dà já fi ilẹ̀ ká má fi ọ̀rọ̀ lè sọ. Ẹ̀yin ẹ̀jọ̀ dákùtù nípa ìgárá ọlọ́ṣà alọ́kọ́lóhùn kígbe òtójú aládìẹ kì í bọ́ná aládìẹ ń sunkún ṣe lòún yọ̀ ṣẹ̀ṣẹ̀ nítorí ẹ̀ gẹ́gẹ́ mo ṣe wá. Ẹ máa ń lọ àfin lọ ẹni ká máa díṣà nígbà tá a bá díṣà tán kí la fẹ́ bá nù ṣáná ẹ dákun kí lè tá a fẹ́ ṣe sí ọ̀rọ̀ ìgárá ọlọ́ṣà yìí. Ajagun ogun ọ̀rọ̀ ló sọ o pé àwọ̀ báyìí ẹni bá ké gbàmígbàmí là ń gbà ẹnì ké gbàmẹ́sẹ̀ mi rò ìlú òfìṣẹ́ yìí lọ wà wọn ò mú bí iṣẹ́ kọ́ ní àmúṣe wọ́n bá ṣe pé wọ́n dá owó kan jọ wọ́n pé ìwà ajagun náà o owó rẹ̀ èyí ẹjọ́ o ń gbà owó rẹ̀ ẹ lé olè yìí ẹ wà kẹrí ẹ mú àti mọ̀pá gbà níṣẹ́ nù ṣùgbọ́n kó máa dàbí pé à ń tẹná wẹ́bí à ń wá iṣẹ́ kì í fúnra wa ni mo fi wọ̀nà agbára wo ló lè ní bó bá lọ lágbára ṣé láàrin èmi rẹ ní ó pèrè rẹ lálágbára ni. Ẹ̀yin bó ṣe jẹ́nu
onílù ò ní fẹ́ kí ló tú àwọn náà sì gbọ́dọ̀ lajúlẹ̀ kíta lùbà kó sínú ẹ jẹ́ ṣe báyìí bóyá ní gbajúmọ̀ kan lò adé olóyè ìlú kan ká pè é ká ṣàlàyé fún pé níta fẹ́ rè tí wọ́n bá wá ṣe nǹkan kan sí àmọ́ pé wọn ò ní kan ṣe. ọ̀rọ̀ pé bàbá ṣe bẹ́ẹ̀ wọn ò ní pé à ń tẹná wá ṣe kí. torí ká lè pe alẹ́ jagun afẹ́ gbowó náà wọ́n ń tipa. ìlú ti wà lélẹ̀ yìí ìlú wa ni àní fẹ́ kí ìlú bàjẹ́. ṣé pé bàbá pè wọ́n dà bẹ́ẹ̀. ó dà bẹ́ẹ̀. lákàyè bẹ́ẹ̀ náà lákàyè bẹ́ẹ̀ náà. yàrá-tù. mo rí ẹ náà. yàrá-tù. mo rí ẹ náà. yàrá-tù. yàrá-tù. ọ̀kadì bó bá dọ̀rọ̀ á dẹ etí dò. ẹ̀dúró ṣé èsè pé mo ń tọrọ iṣẹ́ lọ́wọ́ wọn ẹbí bá tẹ sọ̀rọ̀ kọ ọba kó wá á lè kabutala. ní ó ti lọ àrí kó wálé padà. káyì má sọ bẹ́ẹ̀ mọ́ má sọ bẹ́ẹ̀ mọ́ ẹnu ara ẹni là á fi pé tèmi kiri ọmọ tá a bí òní kú torí pé ìran agẹmọ kan kì í kú ní májèsí àfi tó bá fò parí bẹ́ẹ̀ ni o wọ́n ti ẹ̀gbà pé kí n sọ fún ọ ni àwọn ọ̀rẹ́ mi Adéyẹmí olówó lódù bí ìyèrè sìkìrì sákátá sìkìrì tó gbóná bí ẹlẹ́gùn sàpànà ò gbóná ẹlẹ́gùn ẹ̀ ló gbóná wọn láwọn rí ibi òní ìlú ká fi ń ṣe ọ̀rọ̀ ìgbé ká kódà ó ní káwọn máa kí ni ó fẹ́ fi ìtàn ránṣẹ́ sí àwọn ológun láti wọ̀ fún Adéyẹmí ẹ ṣe wí fún wọn pé wọ́n sọ pé tó mú mi lọ bẹ̀ tí wọ́n bí a máa ní mí nílò. Abiyamọ kú ọ̀rọ̀ yìí abiyamọ kú ọ̀rọ̀ yìí abiyamọ kú ọ̀rọ̀ yìí mo gbàdúrà fún gbogbo ẹ̀yà nínú ayé àtẹ̀yìn abiyamọ wọn ní bíná bá kú iná àfọwọ́bù. ṣé bí ọ̀tọ̀ ni tí àjọ sọ nílé tó fi mí lẹ̀ wọ́n sì fún mi lẹ́sìn gidi ọwọ́ fi mí ṣayé san ní. baálé mi ọ̀rọ̀ tó bá ṣe pàtàkì lèèyàn mọ́ ń lé sí sí èmi rí pọ́rọ̀ tẹ́ mú wá òní ọ̀rọ̀ gidi inú dé òǹjẹ́ kí mi ó fún yín lésì. ọ̀rọ̀ pé kó yá mi lówó pé mo fẹ́ fowó ṣe oògùn kó yá mi kí n ṣe oògùn kó mówó wá padà ni ò lésì gidi. ẹ dákun náà kémi ó tún tọwọ́ bowó kémi ó fún yín mo yá yín lówó àkọ́kọ́ àlọ́lárí àràbò mo yá yín lẹ́lẹ́kejì ṣẹ́ra báyìí ló wọlé ẹ dákun kémi ó tún wá tọwọ́ bàpò kémi ó fún yín lówó olówó kó tún jẹ́ pálọ̀ ní ìrìn ní ìtùnú rábọ̀ ẹ ṣe mo dúpẹ́ kò sówó èmi olówó tí mo lè yá yín. kò lè rí báwọn kò rí bíi ti tèsí sọrí ti èṣìun òjò tí ò tètè rọ̀ ni ó jẹ́ kí owó òun wọlé ni ò jẹ́ kéde kó tètè bóde ni ò jẹ́ kó òun ó padà ẹ̀kejì tí mo tún yá náà tún wọn dá padà àwọn tí mo fi rajà fún àwọn ohun ọ̀dáwó padà mo sábà kó fẹ́ dogun gbà náà ẹlẹ́kẹta tí mo fẹ́ yá yìí àyín kí ẹ ní wọn dáwó padà fún ọ láìpẹ́ jìnnà. ẹ dòwó padà láì níṣẹ́ tẹ́ ìdówó padà ẹ dákun bẹ́ẹ̀ ò lẹ ṣe dówó padà. ó ti múṣẹ́ mọ́ṣẹ́ owó ń bọ̀. ó yá ṣé wọn mọ. sọ́ọ́rí ṣùgbọ́n sáà mọ̀ pé adigunjalè ń da ìlú ìlàmú láàkó yìí láàrin èmi àbúrò mi ajagunà àbúrò mi nílé ìyá mi ní ẹ̀yìn o èmi rẹ̀ ti wá mú bí iṣẹ́ ìlú ti pè wá wọ́n ti gbéṣẹ́ adigunjalè fún wa wọ́n ní ká bá wọn mú bí òròmọdìyẹ ká mú síkún ká fi lélu lọ. gẹ́gẹ́ bí ọdẹ àti jagunjagun. baálé mi kí ló dé tí wọ́n ń tọ̀ ìtẹ́ ìtọ́ra yín ẹ̀yin ọlọ́dẹ dẹ́kun tí wọ́n bá tiẹ̀ sọ pé kí wọ́n wá sí ọlọ́dẹ ìwé pé wọ́n jókòó ń kọ̀rọ̀ kó o sọ fún wọn pé kì í ṣe bí egun rẹ̀ ṣe rí láyé àtijọ́ ló ṣe wà ní ìsìn yín ìwọ̀n ìwọ. akínní mi bó bá sì di pé ọ̀rọ̀ ológun fi jà bí gidi ni mí. ọ lè rò pé bóyá pé ìjàkadì tí èmi rẹ máa ń jà nínú yàrá pé ó lè tètè máa rẹ̀ nígbà náà ṣùgbọ́n níta gbangba bí bá ilé jú mi ló lè báyìí akínní mi bí n bá rọ. ìsákì kankan yóò tọrọ ayé òde. jagunlabi ni mí bí bá saki jagunlabi ni mí bí bá rọlẹ̀. alábù bá a ṣe máa fà wọn báyìí tó máa já bọ́rọ́ bá a bá ṣe mú wọn báyìí ló máa. àwa kó má rí tí ń lọ sẹ̀ ń kànga dákun ṣé ikú ló ń wọ̀n kú ni àbẹ̀wò tí wọ́n fi wúra rẹ̀ sùnsùn báyìí tí wọ́n sọ pé wọ́n ò ṣiṣẹ́ ọlọ́dẹ wá sórí
tó bá jẹ́ pé ikú wọn kú tèmi ní kó o mọ̀ kú tó ní dandan ìwọ òkú òṣùpá méjì ló jẹ mí lẹ́yìn òṣùpá méjì báyìí mo ti mú aṣọ mi mo ti gbọ̀n mo ti mẹ́yìn mi mo ti fi lélẹ̀ fẹ́ni tó fẹ́ràn mi. wo bí n bá kú ọ̀run mi mo lọ mo kàkà bọ ọ̀run mi mo lọ tààràtà. ẹ bá kí bàbá mi. èmi rè ó di ògbójú ọdẹ amúlẹ̀ mọ́ọ̀gùn. ẹ bá kí bàbá mi àti ìyá mi o. ẹni lè má mọ̀ bí wọ́n gbé wọ́n lè jẹ́ bí mo fẹ́ dé sí ọgọ́dọ̀ máa dé sí o. ẹ fi wẹ́lọ̀ náà ni àná yín ṣáà ni ọlọ́run ó sì. bàbá ti lè pàdókò owó ọlọ́run. kò sí wàhálà ó tan ra rẹ̀ jù. dákun ṣé mi ṣá owó èwo alábùkù ó tan rẹ̀ jù alábùkù kò yẹ kọjá yìí ẹ̀ bá a ti máa gé lọ́wọ́ báyìí ni ó máa bòrùka àbàmì yóò máa tún wọ́n rán ẹ̀wọ̀ ṣẹ́. bọ́ọ̀ fi òní lẹ̀ bẹ̀ mí wò ní gbọ́mọ́ bọ́ọ̀ fi kankan bẹ̀ mí wò ní gbogbo bá dé lọ́wọ́ ajagun náà àti múṣẹ́ lójú páálí. wọ́n ní fún ọ lọ́wọ́. ní ibi ẹlẹ́dàá mi irú oorun wo mo sùn tí mo yẹ rìn pàdé bàbá yìí náà. Bàbá Michael kí ló wá dé kí ló ṣẹlẹ̀ ìkọ̀kọ̀ ò ṣẹlẹ̀ kí ni ò ṣẹlẹ̀ tó jọ yé wa. nígbà tí wọn náà mọ̀ pé ọjọ́ yé mi àti ẹ tó wá ń béèrè lọ́wọ́ pé kí ni mo rò. ṣé kò ní kọta jọ sọ nínú ilé kẹ tó bọ́ tà tẹ wá jókòó síbi tẹ wá káwọ́ ro ni. lóòótọ́ mo sì sọ ó ní kàtà jọ sọ nínú ilé kí n tó bọ́ sí èkó ṣùgbọ́n mọ́mì Michael ìwọ náà wò ó kí n àbí kí ni wọ́n jù gbogbo àwọn nǹkan tí a pín síta kò sí tó ti wọlé bẹ̀ wọ́n lè kókó àwọn fẹ́ gbẹ̀tọ́ irú ẹ̀tọ́ ó tẹ̀ wá sú mi ó wá sú owó gbogbo tí gbogbo ẹ̀ jù lọ ó ti sú mi nígbà tá a tẹ̀ tí ìdébẹ̀ gan Ọlọ́run ṣe yà lórí òkè. bí mi bá rí wò bóyá kẹ́ fi hàn mí o torí nígbà tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ tẹ́ ẹ lọ tẹ́ ẹ gba gbogbo ẹ̀ ṣe báyìí o tó di pé lọ́tún lọ́sì tẹ́ bá dé bí o ó jí òkú dìde o arọ́ dìde o afọ́jú ti rìn o abiyamọ ti bímọ o wọ́n bí bèèyàn mẹ́ta o lòkìkí wá kò ládìí ńlá o nígbà wá di kẹmu tí wọ́n lẹ̀ sílẹ̀ wá sọ pé ó tó rò. èmi wòlíì àlàyé ògùn àgbáyé ẹ̀tọ́ wo tá a bá dé ìyá Michael ibi tá a bá dé ẹ jẹ́ ká fi gígùn. nígbà tẹ́ fẹ́ lọ gbàgbára lọ́wọ́ wọn ẹ sọ pé tẹ́ bá gbàgbára wọn tán ẹ máa déèdì mọ́ o tó ẹnu bá jẹ ojú àtì ẹ máa ṣẹ̀tọ́ wọn ni o tó ẹjọ́ wà lórí àdéhùn. Bàbá Michael mi ò fẹ́ wàhálà o kókó gbọ́dọ̀ ṣe mí kò gbọ́dọ̀ sọ ọmọ mi o ẹ lọ ṣẹ̀jẹ̀ yín o ẹ lọ sọ. ẹ wò ó ká láti ṣe yín ó tètè bá ti ṣe ó kó kù ló kù bá mi. ọ̀rẹ́ mi gbogbo èsì ló sì ti wà gbogbo ìsàlẹ̀ ẹ̀rọ yìí ló ti sún mi ṣe. inú mọ̀lẹ́ wo bẹ́ẹ̀. ọ̀rẹ́ mi àmọ́ ọ̀sẹ̀ mi o. kí a mọ̀ ṣe sọ àpò ọ̀gbọ̀ pé àwọn olùwà jà nínú ayé mi. nínú gbọ́ ṣé wọ́n délé yín ni. gbogbo owó olówó owó àjọ bí ẹ ṣe ń wọlé báyìí lọkọ mi lè kó fún wọn nígbà tó mọ̀ pé òun ò ní kankan ń bẹ̀ àti gbogbo èrè oko èyí tá a ṣe lọ́dún yìí tí mo rè tọ́jú nulẹ̀ gbogbo ẹ̀ ní àgbà lọ. ó mà ṣe o pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi àkókò ní ṣòfò ẹ̀mí ṣùgbọ́n ṣó fẹ́ gbọ́ jẹ́ àlọ́ fọkànbalẹ̀ àwọn kan ti dìde tí wọ́n ní wọn ó kojú àwọn tí ń wá jà wá lólè inú àbúrò. àwọn wo ni. àwọn dìdìrín méjì kan mọ̀ ti dìde mọ́ àwọn rè kojú wọn. kojú àwọn tá a wá ní làhán mi. ọ̀rẹ́ mi baálé mi àtàbúrò rẹ̀ ajagun ọmọ ni wọ́n láwọn rè kojú àwọn ọlọ́ṣà tí wọ́n ń jà wá lólè nínú ìlú yìí. ṣé èyí tó o sì rọ́kọ rẹ ń lè múlé. ọ̀rẹ́ mi a máa ń sọ pé kẹ́ni fẹ́ kú mọ́kù tá a bá ti fà á tá a ti rọ̀ tá a ti pè é tó sì takú tó ní kú wọ́n mú kú ẹ̀yin ẹjọ́ lọ mo ti pè ní kọ̀kọ̀ mo ti pè ní bàbá mo ti pè láàdì mo ti pè lọ́sàn-án gorí ṣe ló yarí ló fà kékọ́rí
ó nítorí owó tó ń bẹ ń bẹ báyìí owó rè ṣe ẹyin ẹjẹ ó lọ. tó o ti ṣe tán tó o sòkò ni ọ̀rẹ́ mi. ọ̀rẹ́ mi tí o fẹ́ gbọ́ tẹ́ńkú ló gbé. báńdì ọ̀rọ̀ mi tẹ́ńkú ló gbé. èmi ìṣẹ́pẹ́ fúnra mi òbí dábèbí olórí olè níwà mi. ìṣẹ́pẹ́ dé ó mà ṣe o. ló bá fẹ́ bàbá o ìbéèrè kan mo fẹ́ béèrè bàbá. yàwó. ṣé bí wọ́n ṣe ṣojú yín nínú ìlú tí a lọ ṣé kò léwu bàbá. máa wo di ọ̀rọ̀ ló béèrè o àmọ́ wò mí wò kò síkú tí ó pàgbà tá à ní bá pọ̀ lórí rẹ̀ ń bẹ̀ wò mí sọ orí látò ní lọ ẹ pààrọ̀ aṣọ tí ń bẹ lọ́rùn yìí àwọn aṣọ ogun mo ṣe ní nípele nípele ni ìpele kan sì lélẹ́yìn nù àtúbọ̀ sáyé mi nù. aṣọ agbára kan bẹ nítorí mo ṣe nípele nípele ni fẹ́rẹ́ aṣọ agbára yìí lẹ́ẹ̀ máa wọ̀ látòní lọ kọ́dà èmi gan wọn ò tún pààrọ̀ aṣọ bó o bá wọnú ilé agbára mi lọ́ọ̀kan ó wọ yẹ̀wò agbára mi lọ kété tó o bá dàgbàlá bójú wòkè ẹ ó rí àdó kan tí ò sí ohun tó mu dání tí sì ń mì lolololo ó pàtẹ́wọ́ lẹ́ẹ̀mẹ́ta ó wà náwó ó tẹ́wọ́ sábẹ́ rẹ̀ àdó yóò sọ̀kalẹ̀ sí ọ lọ́wọ́ sórí bá dòyìn bá sọ̀kalẹ̀ sí ọ lọ́wọ́ ẹbu kan bẹnu àdó náà ó mú ẹbu yìí ẹ sì gbẹ́rẹ́ méje kí ni mo pè é gbẹ́rẹ́ méje ìṣe mẹ́sàn-án o méje ságbárí yín ó sì fáwọn nìkan kan bó bá ti wá sí gbẹ́rẹ́ ọ̀hún tán ìwọ gbádùn ìkó nà òkè àdó yóò padà sókè lẹ́yìn yìí lẹ́ẹ̀ padà wọ aṣọ agbára wọn ò fi hàn yín nísìnyí. ẹ wo mi ẹ rí ìṣe tí mo sọ oníjà fara ni o. jọ̀wọ́ gan fẹ́ bàbá o. èmi fúnra mi òbí dábèdé olórí olè níwà agbádá ńlá abetí kàkàjà àlù àfijù bàbá ojú aké kàkà kọ́ lọ́rọ̀ gbọ́ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ wọn lè ṣe máa kó wọn lé máa kó wọn lọ́nà. láwọn alẹ́ o ẹ bóde o. ẹ jọ̀wọ́ ilé nǹkan. wọ́n gbàdúrà lé àánú ṣé ò sí. fún àbàsí náà ni baálẹ̀ lọ ní ìpè wọn wá ṣàfihàn wọ́n sì fẹ́ rí wọn báyìí. ń bọ̀. àlàáfíà fún yín o. baálẹ̀ lọ ní kí n pè é wá ṣàfihàn báyìí kẹ̀sì máa tẹ̀lé mi bọ̀. ṣùgbọ́n jẹ́ kí ọpẹ́ kó máa yọ nínú àdúrà náà ó sì máa sọ fún wọn pé gbogbo ogun tó bá ti ṣẹ́ kò tún gbọdọ̀ gbé sínú ayé wọn ó yá ẹ máa gbàdúrà lọ ní. ẹ lọ bọ o. bàbá. ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ olùgbàlà yóò sì kẹ́kẹ́. Olúwa wò mí bí mo ṣe ń tiraka. ṣé mú màá níkà o. bí mo bá níkà ń bọ̀ yẹ ká gbóhùn àṣebí. ká gbóhùn àṣebí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀. àṣẹ ni agbójú ọkùnrin ò dẹni agbá. wòlí níwọ̀ tó pe ààrẹ lójíṣẹ́ ọlọ́run aṣọ́sì jẹ́ ìṣù ni ọ́. dáhùn ọ̀rọ̀ yóò yé mi. àṣẹwọ̀ lọ ń dàdúrà láàmú ìwọ ní ìgárá ọlọ́ṣà tó ń dàrú ìláàmú. èmi ìgárá ọlọ́ṣà ẹ ń wò mí rẹ ni ìyálóde ra mi kalẹ̀. ìyálóde wo ló ń pè ìyálóde wo ló ń pè ọ̀gọ̀rọ̀ ọlọ́ṣà ìgbà tó yẹ pé nígbà tí wọ́n sí ojú ẹ ojú mi méjèèjì báyìí ojúkòrò èpo ojúkòrò oúnjẹ lèmi àti ẹjọ ríra wa kèsì mi nìkan mo wà bẹ́ẹ̀ o gbogbo aráàlú lọ́mọ rí ọ. ìgárá ọlọ́ṣà ẹ wò bíbélì ní ẹjá wádìí ohun gbogbo dájú ká sì di òtítọ́ àti òdodo mú. ẹ wádìí ohun tẹ́ ẹ sọ yé mi kọ́ èmi kọ́ lẹ rí baálẹ̀ ẹ ṣe rí mi di olè. baálẹ̀ ọkọ ìlú yóò dà fún yín. ọmọkùnrin ìsìnyàn rè ìyálóde sọ fún òfojú méjèèjì rí ọ tí ìyálóde jẹ tí wọn sọ jẹ bí ọmọ ike ni. èmi kọ́ kí n ṣe èmi ni wọ́n rì. láàbò ní kí ni àrà tó ń ṣe ṣé lóòtítọ́ àti lódodo
ìyálóde jẹ́ bí ọmọdé tí ò dá ọmọ ó lóun fojú òun rí ọ ó sì ń pè wọ́kọ́ òun lóun rí ọ ìwọ́n pè wọ́kọ́ táwọn kúrọ́ náà méjì. ọtún ìjìnlẹ̀ ìyálóde tó lóun rí ọ sí kókó tí ó sójú rẹ̀ fún mi àwọn aráàlú tó náà rí ọ wọ́n ń ta gbagba aráàlú ìyálóde àtàwọn aráàlú wọ́n ń tọ́ báwọn rí ọ. nígbà wá pé kì í ṣe wọ mo gbọ́ gẹ́gẹ́ bí tó sọ pé bíbélì ní ká wádìí ohun gbogbo dájú ká mọ̀ tí sòótọ́ àtòdodo mo fara mọ́ àwádìí àmọ́ ò ní láǹfààní àti relé ẹ lónìí inú túbú lọ́wọ́ wà tá a fi wádìí gbogbo kínní bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni wòlíì wọ́n máa gbádùn mi. ẹ wò mí ìbálẹ̀ àwọn àlejò wà nílé tí mò ń dá lóhùn pápá àwọn aláboyún kan ń wọ kẹ́kẹ́ tó ní kí n wá gbàdúrà fún n ò sì sọ fún ìyàwó mi pé mo fẹ́ lọ ní túbú balẹ̀ wádìí ọ̀rọ̀ yẹn mi kọ́ ni wọ́n rí. wòlíì èmi ò pé ọ̀ lálejò létọ̀ ń gbàdúrà fún o lè máa tọ́jú aláboyún mo pè bẹ́ẹ̀ kọ́ àrùn èèyàn tún balẹ̀ wá wò ó a sọ̀rọ̀ fún ìyàwó rẹ̀ àmọ́ ṣe sí pé ọ̀ ń bẹ inú túbú o lè mọ bí o wà. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ lọ balẹ̀. ọ̀tún àwọn tó fẹ́ ṣe ìtúsílẹ̀ fún ọmọ sẹ́nu túbú. mo lọ balẹ̀. kí ni ìyá èèyàn máa burú o sì fi ṣe olúwa o fi bojú o sì ń jáde o dàbí láàmú. èyí ò ṣe é sẹ́wò bí èèyàn bá ṣe é sẹ́wò níbí ìlà á ṣe é yàn wò wọ́n ẹ̀ sì kọ́ síwájú yẹn pé èèyàn burúkú lè dé. bàbá wòlíì ẹ káàárọ̀ bàbá wòlíì ni mo lè ìyá ẹ káàárọ̀ o ẹ kú ọjọ́ mẹ́ta bàbá wòlíì ni mo béèrè. wọn ò sí nílé látòwúrọ̀ ni wọ́n ti jáde baálẹ̀ ti ránṣẹ́ pé wọ́n ti wà ní ilé baálẹ̀ bóyá baálẹ̀ wọn á rán wọn níṣẹ́ ni òye mi yẹ kí wọ́n ti padà sílé látòwúrọ̀. kò sí tí mo tiẹ̀ ṣe wá wò wọ́n ọmọ wa tá a gbé wá sọ́dọ̀ wọn torí ẹ̀ mo ṣe ní wá dúpẹ́ ní ọwọ́ wọn ọmọ òǹgbẹ tí wù láti pín ní sí báyìí òun láìsàn òun ti ń ṣe àti rúkiri àti náwó àti múra ṣùgbọ́n ojú tí agbọ́dọ̀dọ̀ àbá wòlíì bọ́n ṣe dáwọ́lé báyìí ọlọ́run gbọ́wọ́ wọn ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu bọ́mọ òun ti kó aláǹgbá òun ìyàlẹ́nu ló jẹ́ fún mi mo ṣe ní wá àti pé baálé mi ní wá bá wọn pé kí láwọn fi san oore tí wọ́n ṣe fún wa orí rẹ̀ mo ṣe wá. yà wá bàbá wòlíì wà lé gan nǹkan tí mo fẹ́ sọ yìí òun náà ni bàbá wòlíì máa sọ ọ̀fẹ́ lẹlẹ́dùwà fi rán wọn ọ̀fẹ́ sì ni wọ́n sì máa fún wọn lè gba épìnì lọ́wọ́ ẹnikẹ́ni. ẹ bá kí wọn tó bá dé. àwọn gbọ́ ọ ṣe mo dúpẹ́ ẹ ṣe wọn ẹ ṣe o kẹ́kẹ́ ọmọ ẹ ṣe gan. ọ̀rẹ́ mi bá tẹ̀sẹ̀ lọ ọjà gbogbo ó tà ní lọ́jọ́ ọ̀hún gan àná tán ni. gbogbo nǹkan tí wọ́n dúró sí ìsìn gan. kí ló dé lójoojúmọ́ tí ẹ̀gbọ́n kan wá ń gbówó lé tí ń gbówó lé. ìyá àbẹ̀bí mo mọ̀ lórí nǹkan tí mo fẹ́ sọ fún ọ. èwo la tún rí gbà o. ìyá àbẹ̀bí tó bá délé baálẹ̀ lẹ́nì oró pọ̀ lọ ní ṣùà wòlíì tó wà nínú ìlú wa yìí nínú àbá wa yìí títẹ ló ń jalè tó faṣọ bójú tó ń kó gbogbo nǹkan àwọn èèyàn. ẹ tún ti dé o wòlíì tó jẹ́ pé òun ní gbàtẹ́rù tọmọlẹ̀ dẹ́kun bí òní ìṣe wa jalè. ó ga o ṣé mo sọ̀rọ̀ kan fún ọ rí tí kò rí bẹ́ẹ̀ rí ni. kì í ṣe pé bóyá ọ̀rọ̀ rẹ náà kì í ṣe gbàgbá mọ́ àfikún rẹ ni mo ń pọ̀ jù. baálé ọkọ ìlú bàtà sí ẹ pọ̀ jùwọ̀jùwọ̀ ẹ̀dẹ̀kẹ́ ọ̀run baálé ẹ bá ṣe sùúrù ẹ ṣe sùúrù ẹ̀gbọ́n tó lórí ìwé olórí náà ro tàtẹ̀yìn wá ni. ẹ máa ń ṣeun ìyá wa baálé ẹ rò wò ó alákùnrin ìṣòro bàtàbàtà sínú ẹbí wa o ẹ̀yin náà ẹ wo ẹwà àtẹ̀yìnwá ẹ wo nǹkan tí arákùnrin tó ṣe fún wa àgàgà èmi fún ara mi ẹ wo ìgbà tí mo fi lóyún dà ìgbà tárákùnrin tó wọnú agboolé wa òun ló tú mi sílẹ̀ ẹ wo tára ṣe ní mí balẹ̀ tó bá kọ wájú sí yín kẹta o tó bá kẹ̀yìn sí yín kẹta tó bá wá kẹ̀yìn nìkan ẹ dèrò ara yín pa ẹ wo ẹ má jẹ́ ká wo tàwọn olóyè tó kù o káwá di abáramọ̀ọ́rẹ́ jẹ́ o ẹ bá mi sọ fún wọn ìyá wa. olórí jẹ́ ń gbẹdù lọ́wọ́ rẹ kí n fi kejì baálé ọkọ ìlú ẹ bá ṣe sùúrù kẹsì mi jọ ẹ wá ní sùúrù fún wa ṣé rí ẹ jẹ́ kí mi gan fara mi nínú ẹjẹ aláwo láàrin ìlú yìí ẹ jẹ́ kí n wá tọ̀ àwọn láwo ẹgbẹ́ mi lọ ibi tá a bá gbọ́rọ̀ dé yín jẹ́ kẹ́ ẹ gbọ́ ẹ wá fọkàn ara yín balẹ̀ dídùn lọ sòósò. ẹ gbé kí n ṣe sùúrù bẹ́ẹ̀ ni lótìtọ́ àti lódodo wòlíì ṣe ń lóore wọ́n wà torí kó ṣe ń lóore kó wá túlù mọ́ lórí bẹ́ẹ̀ ni ṣé torí oore tó ṣe mí wọ́n wà lájúlẹ̀ wọ́n pé ìgárá ọlọ́sà ń dà wá láàmú ó ń kó wọn lẹ́rù lọ́tùn lósì nígbà tán máa mú onítọ̀hún
wọn lòun lọ rí òun pé irọ́ ni. ta ni wọ́n purọ́. baálẹ̀ ẹ bá jèbù rẹ àwọn olùgbẹ́bẹ̀ ni wọn ní bínú ọba tán lásọ ẹ̀jẹ̀ ò ní tán lè kọ́ná ẹ wá ṣe sùúrù bí mo ti wí fún yín ẹ̀yẹ jẹ́ lọ́dọ̀ àwọn láwo ẹgbẹ́ mi tá àwọn amókan ká fi kéjì ibi tá a bá bọ́rọ̀ dé èmi ò jẹ́ kẹ́ ẹ gbọ́ àmọ́ baálẹ̀ mo fẹ́ kẹ́ mọ̀ kankan arákùnrin tí bẹnu túbú ó wá lè má jẹ́ ẹni tí à ń wá gangan ó wá jẹ́ onírúurú ẹ̀dá ṣe sùúrù ẹ jẹ́ kémi lọ fún wa fún yín lábò. ó lè bá mi sọ̀rọ̀ jù. bẹ́ẹ̀ ni bá mi ti gbọ́ baálẹ̀ ọkọ mi baálẹ̀ ọkọ mi. ẹni tó bá wojú ògún ló máa mọ̀ ògún ṣàgbó èèyàn tó bá. àkókò wo ni sọjú mẹ́rin. àkókò olúfẹ́ mi ọmọ ìyá mi. àbíyè ọ̀la. aláàyè ọmọ ìyá mi ọmọ fáyé ọmọ rẹ̀ lọ́sí. lètélèté tàlàbí. ìyá yóò tàlàbò wá. àṣẹ o. ọmọ fún ayé. ọmọ ọ̀rọ̀ lọ́jọ́. ọmọ ọ̀rọ̀ lọ́jọ́. ọmọ gbogbo ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀. ògbó àtọ́nu rẹ̀. gbogbo ẹni gbogbo àlàwòrán gbà àkókò ní. gbogbo nǹkan orin kẹsẹ̀ mbẹ́. tí ò sínú rẹ̀ jà lọ́gbọ̀n. ṣeun ọ̀pọ̀ orí mi inú mi wọ́n ní táwọn bá kìfà wo. àwọn kìfà wo bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ̀rẹ́ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì àmọ́ ká wo má wàá tójú ọ̀gbẹ̀rì tó fánù. dákúndábọ̀ oníwòótọ́ àwọn wá ògbólógbò àjìgúngalè kan ìṣẹ́pẹ́sì ló kọ rẹ̀. bẹ́ẹ̀ ni àwọn ìta wá rírú tí ibẹ̀ náà hámọ́ kèé wá sóhun àṣòhun lóòótọ́ ni dákun ìdí tí olóòótọ́ òfin ní kú sípò ìkà dákun ni mo fi torí rẹ̀ wá sọ́dọ̀ rẹ̀ kọ́ ràn lọ́wọ́. ìṣẹ́pẹ́ bẹ́ẹ̀ ni adigunjalè sí ni. bẹ́ẹ̀ ni mo máa digunjalè tó ń jẹ́ ìṣẹ́pẹ́. ìṣẹ́pẹ́ mo máa ṣe bí ìṣẹ́pẹ́ ògún dágbèdè ní ń jẹ́ lápèjà rẹ̀. ògún dágbèdè lodù tó bí ó sì sọ olóhùn ó jalè. mo ní ọ̀nà ní ìwà o tóògùn dágbèdè ń gbà ṣiṣẹ́ bí kónítọ̀ wọn mọ jẹ̀fà tí ó fi là ó lọ́lẹ̀ lòun ó yà ó sì ti ta sí àgẹ̀rẹ̀ ní. ẹ á mu olóòótọ́ tẹ ẹ kọ́kọ́ mú kò ní kú sípò ọ̀kà. torí pé ìyà ò gbọdọ̀ jẹ gúdúgúdú lójú bàtà tó bá rí bẹ́ẹ̀ àwọ̀ ń sọ̀rọ̀ wọ́n alúbàtà ò gbọdọ̀ wọ bàtà torí tó bá wọ bàtà yóò ti ro bí ò wọ bàtà yóò ti ro ó di lọ́dọ̀ èèyàn tí ó bá lu bàtà ó gbọdọ̀ ti ro torí ìṣẹ̀pẹ́tẹ̀ ìsọ yìí ó ti ta sí àgbọ̀n yìí nínú ilé ní la gbé tipẹ́tipẹ́ o gbogbo ìrìn kiri gbogbo ìrìn àjò ńgbà tí òkú dágbèdé bí ó sì ló wò ó jalè kò yẹ kí n sọ̀rọ̀ yóò torí àwo kì í wọlé. bẹ́ẹ̀ ni àmọ́ ìkan náà jọ ní náà. àmọ́ ńgbà tó ti jẹ́ pé ìgárá ni bẹ́ẹ̀yàn bá délé ikú tí wọ́n bá ní ìgárá tó ní ọlọ́ṣà ẹmu tó jù lé ojú. bẹ́ẹ̀ ni àmọ́ ayébọ̀jì àmọ́ olóòótọ́ òsì ní kó sípò pàṣẹ oníkúsípò pàṣẹ ẹ fọkàn yín balẹ̀ ẹ wà fún mi di tẹ́mọ̀ kúrú làṣẹ kà. èèyàn bá ṣe lọ́sàn-án kò ní fara rẹ lọ. téèyàn bá ṣe lọ́sàn-án kò ní fara rẹ lọ. bẹ́ẹ̀ ni. ẹ fọkàn láì. alẹ́ bí òṣèlú mo dúpẹ́. ẹ fọkàn báyìí. mo dúpẹ́ pé òkú yóò mọ ojú ṣe fún ọ ọmọ ká yá ọmọ rẹ tó wò gbogbo. bẹ́ẹ̀ ni. alẹ́ bí òṣèlú bójú bá wá yẹjú. ohun ò ní yẹ ohun ọmọ yẹ ó dàjọ lọ. ó dàjọ bò mẹ́. ó dàjọ lọ. ó dàjọ bò mẹ́. ìṣẹ́pẹ́ níta ń sọnù gbogbo àwa tá à ń yí wọ́dà yìí àwọn tá à ń tọ́jú yìí kéèyàn mọ́ fara lẹ̀ fún wọn. ibi ọ̀dà ìbọn bò mí kóra ká ní wọn ò bá fẹ́ sẹ̀yìn dúró ni ó nírò pé nìkú èmi wọn ò mú lákòókò yìí tí wọ́n bá mú igbó tán gbòkùn ó ń lọ bẹ̀ ni. Kàǹkà sọ̀gùn. Omi àtàǹkọ́. Ó ti bá bọ̀ wọ̀. A ògùn ló máa pa. Ṣé mo ní ó sàpadà lẹ́yìn mi ni? Ẹ wo ẹja dórí ìta mẹ́ta mi wọn láre ìkẹsẹ̀. Ẹ wò mí, kò sí ohun tí ó ti ẹ̀mí yín. Ẹ fọkàn balẹ̀ kí jẹ́ lábẹ́ yìí. Èmi ògùn dábèdé eléré olè ní wàrú. Àákẹ́rù ẹ farabalẹ̀ o. Tá a bá ka ẹsẹ̀ tán lórí ìta wọn, tá a bá wọnú ìlú, ẹ kẹ́rù.
ẹ fi fọkàn balẹ̀ kò sí ohun tí wọ́n ó ṣe. jàmbá jàmbá làbẹ̀rẹ̀ fọ́jọ́. Bíbu gan là ń lọ, ta lè mú ọkùnrin abaṣọ fún gẹ̀rẹ̀jẹ̀ ikú ònú túbú káwá jẹ́ kó máa gba tẹ́gbà láfíà kiri. Kí ló tó yìí tó ọkọ̀ àánú túbú ń bọ̀ làmú lọ báyìí. Sórí wòlíì ká sí lọ́tìtọ́ àti lódodo ó ń tẹnu mọ́ ń pé kí á wádìí ohun gbogbo dájú ká mètí sòótọ́ àti gbogbo bóyá ara wá ni bóyá òótọ́ ni ilé rẹ̀ là ń lọ. Tá a bá fi bá nú àwọn ẹrù tá à ń wá ní ìlú tó sọ tá a bá bá lé wòlíì àgbo ní èmi ní òkú sọ̀la. Bọ́lẹ̀ ẹ tún ti ń wà lẹ́yìn ìwòlí ó rà kó ti ń gbàdúrà òdìlẹ̀ yín lórí ẹni fọ́nra ara mi mo fojú ara mi méjì kòró ní ojú kòró èpojú kòró jẹ nígbà tí wọ́n sí aṣọ ní ojú ẹ̀ mo fojú mi méjèèjì báyìí rí. Ìyálóde àtúntò ọmọ wa jẹ́ bẹ́ẹ̀ bí ò jẹ́ bẹ́ẹ̀ níbi tá a bá dọ́dọ̀ rẹ̀ lánàá. Àmọ́ pé ìyálóde ẹ gbọ́ ilé rẹ̀ láàdé bẹ̀sẹ̀ kó lè fèdí rẹ̀ mọ́ àdúní tá a bá délé rẹ̀ tá a bá ẹ bẹ́ẹ̀ rùlú ikú ni kì í sáré. Ẹ ṣe sùúrù ojúlùmọ̀ mọ́ tó yọnu ìdílé mọ̀ ní dájà ara ẹ wọ́n arákùnrin tẹ̀ ń wo yìí mo ní ìyí ọmọdé ó le. Ó tà pé o ti ń lẹ́bọ̀ lẹ́rù. Èmi náà máa wí tèmi o. Bí ọba jẹ́ bẹ́ẹ̀ a máa pé ó lè lè yàn wọ́n máa pé rárá bó bá jẹ́ bẹ́ẹ̀ bí ọ̀jẹ́ bẹ́ẹ̀ já lọ. Ẹni tí wọ́n máa gbọ́ ó ṣe ṣe. Ẹ dúró bẹ̀. Níbo lẹ́yìn ti wọnú ìlú wa? Ẹ̀yin wọlé ní. Èmi jàmbá. Ṣé ń gbọ́ jàmbá ṣe yín nù o? Jàmbá nù o. Èmi ò kú dábẹ̀dẹ̀ lórí olú ẹ̀ níwàrú. Wọ́n kó yín tìrantìran. Èwo ni jàmbá tàbí jàmbá náà ní méjèèjì? Èwo lè ní àti ẹ̀ tó gbọ́dọ̀ yóò di jàmbá náà? Ẹ jẹ́ mi lẹ́rọ̀. Ẹyin èjò baálé ọkọ mi. Ẹbí mo mú sí i. Ẹni ìgbọ́gbọ́ rẹ̀ kọ́ kò ní ìlú. Ṣé ẹni tí ò lè yìí tí ò padà lè yín lónìí? Ó yá. Nítorí èmi lẹ́nu ni pé ẹni tí mo rí tí wọ́n ṣe aṣọ lójú ẹ̀. Ó nìyí. Àmọ́ ń gbà tí wọ́n máa sọ láàfin o pé wòlíì lórí. Alàgbà rí pé àwọn méjèèjì jọra. Bẹ́ẹ̀ mi mo ṣe aṣọ lójú èyí ó jọ ojú tí mo ṣe aṣọ lójú ẹ̀ èyí náà jọ ojú tí mo ṣe aṣọ lójú ẹ̀ eléyìí náà ni. Baálẹ̀ ẹ dákun bó ọ̀nà àwọn méjèèjì ṣe jẹ àwọn tí kàn jẹ baálẹ̀ rẹ̀ tí kàn jalè tí kàn jẹ pásítọ̀ àbí dágbé wòlíì. Ẹ ti ẹ̀mọ́ sọ́jà èyí òkè wà á yé mi láti kú ọjà gùdà ó lè ṣé wọ̀nyí ni àbí wòlíì ó ti wá jọ pé ẹjọ́ wá jọra. Bí mo wí fún yín ní ọjọ́ náà mo ní kẹ́ ẹ wádìí ohun gbogbo dájú kẹ́ ẹ di ìtí tí òtítọ́ àti òdodo ní. Ẹ sọ bẹ́ẹ̀ lóòótọ́. Ó lè mi kì í ṣe èyí láti ìjọ tí wọ́n ti bí mi nínú olókùnrin. Iṣẹ́ Olúwa ni mo yàn láàyò. Ẹ ti wá ro olè rò mí. Ó ṣe wá dé olè kàn mí. Kí ló wá dé tẹ̀ wá jọra yín báyìí? Ẹ bá mi bí lóde tó gbé àwọ̀ mi wọ̀ tí fi ń ṣiṣẹ́ ẹ̀. Òtítọ́ àti lódodo ló sọ ní ọ̀pọ̀ ìpè káwádìí ohun gbogbo dájú. Káàmù ètí ìṣètò àti àṣẹwárí pé ẹ dákun ta ni wọ́n o tó wá jọ wòlíì báyìí ó sì jẹ́ kó lè rí wọn jẹ. Tani ọ́? Ṣé lóòótọ́ ni bàbá mi wí? Ọmọ mi. Àwọn àgbà ní adájọ́ mọ̀ sí àfọ̀mọ́lẹ̀ nínú ẹni ẹ̀ bá sọ̀rọ̀ lọ́wọ́. Ta lójú kù? Sórí ojú ọmọ pọn ká tó lọ. Ajáwé ajágbò aṣọ. Àmọ́ nígbà tó Olódùmarè yí ọ̀dọ́ ọmọ fún wa, ó ṣe ní ìbejì. Èyí tó túmọ̀ sí pé ìbejì ni ọ́. Àmọ́ ìtẹ̀lẹ̀ kan ló wá ṣẹlẹ̀ láàfin lébejì. Táyé sì ni ọ́. Táyé ló ló èjì ara ìṣó. Ọ̀kan bá bí èdè ló wọlé tọ̀ mí. Ọ̀bẹ kì í sì jẹ́kẹ́sẹ́ ọwọ́lé alákòóso àtúnṣọwọ́ lórí ìwà ìṣó. Fún mi kí n bọ́ ọ relé, kìbí kí n padà sẹ́yìn.
àtètè jí onílẹ̀ gbálẹ̀ ẹ̀dùn agbóyún ìdílé fèrèfé. àwọn àgbà wa bọ̀ wọ́n ní àtẹni tó kú àtẹni tó sọ wọn a máa pàdé lókè. bólódùmarè bá wá ṣe tẹ ẹ bá ti wá ríra yín ó ti rá mi ìpínlẹ̀ ìpínlẹ̀ ẹ sì ra yín lójú sí ọwọ́ ẹ má ṣe ra yín lọ́mọ àyà àwùsá tó kọ́lé wọn sọ́tọ̀ọ̀tọ̀ ó ṣeé ṣe káwọn máa bẹ ó sì ṣeé ṣe ká má sì mọ́ àmọ́ máa rántí ọ̀rọ̀ tó ń sọ fún ọ lórí ìlú ọba bàbá mi ẹ ti wá dé pẹ́kẹ́ tó sọ fún mi láti jọ yìí ẹ̀yin ìlọrin tí ò bá bẹ̀rẹ̀ ní kíkọ́ sí yóò bá bẹ̀rẹ̀ ní kíkọ́ sí àti pẹ̀lú tó ní kí sí. àṣẹ méjì lẹ́yìn méjèèjì méjì ní. bẹ́ẹ̀ni bàbá mi bẹ́ẹ̀ni. àtàfin sì ń mú síra wọn ìwọ gẹ́gẹ́ ló lè. abalajọ. orí ti bá ní ọmọ bínú o. abalajọ. wá wò ó tó ti já fi ìyá jẹ tí ó ṣe èdè gẹ́gẹ́ wà ní ilẹ̀ ọmọ bọ. bẹ́ẹ̀ni balẹ̀ níbi mo wí fún yín tẹ́lẹ̀ wípé ṣe rí wò ní ìtẹ́ lòdì sí àhámọ́ yìí kò mọ́wọ́ kò mẹ́sẹ̀. àmọ́ síbẹ̀síbẹ̀ náà a lè rọ́ jìnnà ká tó fà bàbá díẹ̀. bẹ́ẹ̀ni àwọn ògbọ́dọ̀ tó gbé ẹgbẹ̀rún dáfálù. ó ti dáfálù. ẹ̀wọ̀n ẹ̀ bò wọ́n. ọlọ́pàá àìmúlẹ̀. gbogbo oògùn tẹ́ ẹ wá fún mi ní gbogbo agbára yìí kí ni ohun tó bá agbára yìí jẹ́ tó bá jẹ́ oríire okùn òkè tó bá ṣe pọ́dẹ̀ tútù mi tá a bá ṣe gbogbo nǹkan tán bá ń kó nínú ìrèké ní ọ̀bà jẹ́ ó lè ṣe pé ńgbà tó bá délé ní tí ó kọ̀ ṣe ní lọ́kọ̀ fa ọ̀pá fàájì rẹ̀ lọ́rùn lọ́wọ́ ti gbogbo. bàbá yìí ni mo jọ gbogbo ọ̀dọ̀ ni mo fi jọ yín. mo fi jọ mi ọmọ mọ́ sí. ayé rọra. bàbá ojú bẹ́ẹ̀ náà lọ kòkòrò tí ń pagún ojú náà bọ́ lọ. kítagbá rẹ bọ́ kí tẹsẹ̀ rẹ bọ́. yọmọ rẹ náà ni ọwọ́ la fi he àtọwọ́ àti ẹsẹ̀ máa bọ́. omi ti kálẹ̀ yẹ jà. oyin ejò rèé mú ọlọ́mú ẹlọ́mú ayọ̀mọ̀lọ́ lọ. ta ni jalè ẹ sọ fún mi o ta ni jalè ẹ bá wa wá ìránṣẹ́ ọlọ́run ní tàbí àlejò ìránṣẹ́ ọlọ́run ní tàbí àlejò ta ni jalè ẹ sọ fún mi ta ni jalè ẹ bá wa wá o ta ni jalè ẹ bá wa wá ìránṣẹ́ ọlọ́run ní tàbí àlejò ìránṣẹ́ ọlọ́run ní tàbí àlejò ta ni jalè ẹ bá wa ta ni jalè ẹ bá wa wá o ta ni jalè ẹ bá wa mú ta ni jalè ẹ bá wa wá ta ni jalè ẹ bá wa mú ìránṣẹ́ ọlọ́run ní tàbí àlejò ìránṣẹ́ ọlọ́run ní tàbí àlejò